Father, we thank you. Ẹ̀yin náà ni àpáta ayérayé. You are the rock of Ibi faith, ìsádi wa. our hiding place. Adúpẹ́ torí ẹ létò fún gbogbo àgbáyé. Because you have program for the whole Ẹ sì world. létò fún gbogbo ènìyàn nínú ayé pátápátá. And you have benefits for all, the entire world. Àkókò yìí ò bá yín lẹ́bàá. This time is not sudden to Ẹ̀yin you. gan lẹ̀ ń ṣètò lọ. You are in Àwa program. ń wojú yín. We looking unto you Fún ète ayébáyé yín ní àkókò yìí tí ẹ fẹ́ kó ṣẹ nínú ayé. for your eternal plan and purpose to be fulfilled in the Gbogbo world. bí tí wọ́n bá ti ń gbọ́ wa lónìí. Wherever Mú we ète are rẹ being ṣẹ had nínú ayé today, àwọn olùgbọ́ pátápátá. Amen. your plan in the hearers. Kógo bá orúkọ yín. Your Amen. name will be glorified. Ní orúkọ Jésù ni mo gba àdúrà. In Jesus Christ's Amen. name we pray. Àti ìparí àkòrí tí a gbẹ́nu lé. Our topic, we still continue on our central topic. Ó bù sí orin ìyìn. Amen. Ó sì kọrin ayọ̀. Amen. Goes into rejoicing and sing We praises break of joy. out into praises and sing for joy. Amen. Orin David 98 verse 4. Ibẹ̀ ni àkòrí yìí wà. The book of Psalms 98 verse 4. Mi ò Ẹ hó ìwà ní. ayọ̀ sí Olúwa. Yes. New Living Translation ni mo ti gbé èdè mi jáde. Yes. Ẹ hó ìwà ayọ̀ sí Olúwa. Yes. Gbogbo ayé. Yes. Ẹ hó yè ẹ Yes. yọ̀ kí ẹ sì máa kọrin ìyìn. Thank you. Sing a new song to the Lord, Yes. telling about his mighty deeds. Yes. For he has won a mighty victory by his power Thank and you very enemies. much. The psalmist was encouraging that I am saying you will break out into praises Amen. and sing for joy. Amen. Ẹ̀yin ẹ bù sórí èyìn, ẹ sì kọ orin ayọ̀. Tí a bá jókòó ti Bíbélì tí a bá wo bọ́lọ́run ṣe ń bá ayé lò. If you look critically into God's relationship with God, with the world, Á dàbẹ̀ ni pé nǹkan dàrú. most of the times it will appear as if things are in confusion. Ètò Ọlọ́run ló ń lọ lọ́wọ́ nǹkan kan ò dàrú. The plan of God is in continuity, Ẹ jẹ́ nothing kí n is mú shattered. láti ìgbà tí Ọlọ́run ti ṣètò ìgbàlà tó fi ìdí ètò ìgbàlà kalẹ̀ nínú ìpè Abraham. Let's look at when God established the program of salvation in Abraham. Tó fi tí a bá padà sẹ́yìn kò sí kinní kan tó dé bá Ọlọ́run lẹ́bàá. There is nothing that catches God unaware. Gbogbo ibi tó bá dàrú Ọlọ́run wà ńbẹ̀. Even at a confusive situation, God is still in control. Nínú ìpè Abraham. In the call of Ẹ rí i Abraham, pé bí pé ṣe Ọlọ́run wá fẹ́ fayé ẹ̀ ṣe yẹ̀yẹ́. it appeared as if God wanted to mock Ó him. dàbẹ́ ni pé ayé ẹ̀ dojúrú pátápátá. It appears that his life Òun had gan been bẹ̀rẹ̀ sí shattered. bí Ọlọ́run pé ṣé èmi ni ìwọ Ọlọ́run ò fún lọ́mọ? He even queried God that, why didn't you give me a child? Kódà wọ́n ta sí àgẹ̀rẹ̀, wọ́n lọ bí Ismaili, wọ́n gbé Agari wọlé. And it's leaded to bring in Hagar, through whom Ismail Ọlọ́run kò came. lórí àga ibi tó jókòó. God was still on Ẹ rí his pé throne. lópin ìrìn àjò Abraham, At the end of ó kú Abraham's sáyọ̀, journey, ó kọrin ìyìn. he sang praises and Lópin sang ìrìn for àjò joy. tirẹ̀, ó bú sáyọ̀, ó kọrin ìyìn. At the end of your Amen. journey, you will burst into Ó bú singing. sáyọ̀, ó kọrin You ìyìn. will Amen. break into singing. Kódà nǹkan tí Ìsáàkì dé bá ń lẹ̀, tí Jákọ́bù dé bá ń lẹ̀, wọ́n ò mọ̀. The inheritance of Isaac, both Isaac Àwọn and kan ni wọ́n Jacob, bá sọ, Abraham ni wọ́n bá sọ. those things were bequeathed on them. Ọjọ́ They were not the wàhálà, one God has ọjọ́ spoken to. ìnira lọ́lọ́run bá Abraham sọ.
In troublous time, God spoke to Abraham pé irú ọmọ rẹ yóò ṣe àtìpó ní ilẹ̀ tí wọn kò that mọ̀ your fún ìwọ. children, your descendants will sojourn in a strange land pé ilẹ̀ tó wà for yìí 400 years. o ò tí ì lè gbà á. But this Àwọn land ará ibẹ̀, of Canaan, mi ò tí ì fi fún ọ. you are yet to occupy, to wàá inherit it. dàgbà wàá kú lògbólògbò ọjọ́. But you are going to die at a very àwọn ọmọ rẹ ń aged bọ̀ irínwó land. ọdún náà máa lò nílé àjòjì wọ́n bọ̀ wá gbalẹ̀. Your children, after 400 years in a strange land, they will come to occupy the land. ìgbà yẹn kò tí ì lọ́mọ. He had no child yet then. ojú Abraham rí ire kó tó lọ níbí. But Abraham saw goodness before his ojú tìrẹ náà departure. yóò rí ire kó tó lọ níbí. Your own eyes will see goodness before your tó wù departure. kí ẹnìkan kan máa là kọjá. No matter what anyone might be tàbí ohun passing tí gbogbo through, àgbáyé ń là kọjá. or what the whole world is passing mo ń through, tẹnu mọ́ ohun tó jẹ́ kí Abraham kọrin ayọ̀ nínú ètò Ọlọ́run ó kọrin ayọ̀. as far as Abraham sang for joy, you also will sing ojú for Ọlọ́run ò joy. dàrú. God is not ẹlẹ́rìí confused. pé ìgbà tọ́lọ́run máa mú ètè yẹn ṣẹ. When God was to fulfill ó the promise, ó kọ́kọ́ dalé Jacob. He steered the home of Jacob. ó dalé Jacob. He steered his life. ó dàbẹ́ ni pé ayé Jacob gan And it dúdú dé. appeared as if Jacob's life had been wọ́n mú kan náà àwọn ọmọ rẹ̀ wọ́n tà á dànù. kò tí ẹ̀ mọ̀ pé wọ́n tà á. ó rò pé ẹranko búburú ti pa jẹ. He thought that one of his child had been sold. ìgbà tó náà tó máa kú òǹlé Jacob. And when God was ó to tún lọ sí respond gbogbo to him, àgbáyé. he said he sent him to the whole world. ó ro kà nínú ayé. He steered the whole world. ó kọ́kọ́ do oúnjẹ tí wọn ká máa jẹ ká máa jẹ ká máa mu ká máa jẹ ká máa mu ká máa jẹ ká máa mu. So he supplied them plentifully. nígbà tó yá wá ọdún méje náà fi jẹ tí wọ́n jà jẹ tì. They ate surplusly for 7 tó years. ń jà jẹ tì tán ń jà jẹ sọnù. Everybody was nígbà satisfied. tó yá Ọlọ́run wá gbẹ̀yìn ọdún méje dé. Then at the time, God brought the opposite. torí ìdílé kan ṣoṣo. Because of a particular torí family. ìdílé kan ṣoṣo. Because of a torí particular family. àkọọ́lẹ̀ kan nínú Bíbélì pé Egypt ni a ti máa tọ́ ọmọ mi. Because of the prophecy that out of Egypt shall my child be torí born. àkọọ́lẹ̀ pé àwọn ọmọ rẹ yóò ṣe àtìpó ní ilẹ̀ tí wọn kò mọ̀ fún irú Because of ọdún. the documentation that the children of Abraham will sojourn in a torí strange land ètò for 400 Ọlọ́run years. kó ti pàṣẹ nìkan kó lè gba gbogbo àgbáyé là. So that the God eternal plan will be fulfilled through him to the Ọlọ́run lo world. Ọlọ́run lo Abraham inú Abraham láti gba gbogbo àgbáyé là. And God used Abraham to save the whole world. torí ètò ìgbàlà yẹn ni Ọlọ́run jókòó Because of that salvation, so program ilé of ètò lọ salvation. lọ́wọ́lọ́wọ́ yìí o. So this thing going ṣé on gbogbo now, ìlú ń dàrú gbogbo àgbáyé dorí kodò it appears the báyìí. whole world is in Ẹ̀yin ọmọ confusion. Ọlọ́run. You children of God, ẹ bù sórin ayọ̀. you will sing for God. ẹ bù sórin ayọ̀. ẹ má dọkàn rú ètò Ọlọ́run ló ń lọ lọ́wọ́lọ́wọ́ o. God's program is in progress. nínú ayé tiẹ̀ ètò Ọlọ́run yóò ṣẹ. God's plan àkórí will be mi àárọ̀ fulfilled. yìí. My topic this morning, God will give you his attention now that he's attending to the whole world. Ọlọ́run fúnra rẹ̀ á kíyèsí láti bójútó ayé rẹ̀ ní àkókò yìí tó ń dá sí ọ̀rọ̀ gbogbo àgbáyé. Ọlọ́run ti dá sọ̀rọ̀ gbogbo àgbáyé báyìí. God is paying attention to the whole Ọlọ́run á world. dá sọ̀rọ̀ tiẹ̀ gangan ní àkókò yìí. Particularly, God will attend to you as a Psalm person. 98 yẹn ni mo ti mú ẹ̀kọ́ yìí. In Psalm Ṣùgbọ́n the 98, message ló mú èdè mi jáde. 98 verse 3 the message. The Message Bible ló gbé èdè mi jáde. Tí ẹ bá rí Bíbélì yẹn wà lọ́dọ̀ yín tí ẹ bá rí God will give you his attention now that he is attending to the whole world. Amen. Èdè mi yẹn yọ ó lóyún púpọ̀ púpọ̀. that very statement is loaded with meanings. Ó lóyún gan. Loaded with meanings. Bóyá bẹ́ẹ̀ gan ni mo ti máa kúkú bẹ̀rẹ̀ kó lè yé wa. Torí Maybe èdè we yẹn gbọ́dọ̀ start yé wa. from there. We must understand that. Pé Ọlọ́run ń dá sọ̀rọ̀ gbogbo àgbáyé báyìí. God is Ọ̀dà, intervening Hébérù, in the no, program sorry, of the whole Róòmù orí world. kọkànlá, atúmọ̀ Romans Bíbélì. chapter 11. Bíbélì ló máa ń túmọ̀ ara rẹ̀. Róòmù orí kọkànlá, Romans 11, ẹsẹ̀ ìkejìléníọgbọ̀n. verse 32. Nítorí Ọlọ́run ṣe gbogbo wọn mọ́ pọ̀ sínú àìgbàgbọ́. For God has concerned turned up all men to disobedience, Kí ó lè ṣàánú fún gbogbo wọn. Ẹ bá wo only that he may have mercy on them Ẹ bá all. wo New Living Translation. God has imprisoned everybody to disobedience, that he may show mercy to all.
Ọlọ́run ṣe gbogbo ó ṣílẹ̀kùn gbogbo oníkálukú sínú àìgbọràn sínú àìgbàgbọ́. Every human being is Ó voluntarily under disobedience, so that God's mercy Tẹ́ bá will wo be the Message displayed. Bible. Olóògbé oníkálukú síta. God confined that is barred everybody away, Kó lè ṣílẹ̀kùn kó lè gba gbogbo ènìyàn wọlé. so that all might be accommodated. Tẹ́ bá tẹ̀ wo the Message Bible dáadáa, mo máa débẹ̀ nígbà tó ń sọ̀rọ̀ bó ṣe ṣílẹ̀kùn fún àwa kèfèrí. How God opened the door for us Gentiles. Ó ṣe gbogbo wa mọ́ ó lé wàá ta. He drove everybody away. Ẹ má gbàgbé Genesis orí kẹta náà ti lé everybody síta. In Genesis chapter 3, the entire world was Nínú driven ètò ni out. ayé wa ò dàrú. And in the midst of it, our lives were not totally Kó lè thwarted. ṣílẹ̀kùn fún gbogbo wa So pátápátá that he láti might have wọlé. a very broad door open to So everyone. gbogbo ohun tó ń jì nínú ayé lónìí. All the turbulence in the Kí world Ọlọ́run today lè ṣílẹ̀kùn fún wa kó lè gbà wá are wọlé. there for God to Kẹ́kọ̀ọ́ open yẹn door lè for yé our wa. entrance. Ẹ padà sí ẹsẹ̀ kẹẹ̀ẹ́dọ́gbọ̀n nínú Verse Róòmù 25. orí kọkànlá. Mo fẹ́ túmọ̀ àkórí yẹn fún wa dáadáa kó Verse yé wa. 25. Ẹsẹ̀ kẹẹ̀ẹ́dọ́gbọ̀n. Ará, Yes. èmi kò sáàfẹ́ kí ẹ̀yin kí ó wà ní òpè ní ti ohun ìjìnlẹ̀ yìí. I want you to understand this mystery, dear brothers and sisters, Kí ẹ̀yin má bàa ṣe ọlọ́gbọ́n lé ojú ara yín. so that you will not feel proud and start bragging. Pé ìfọ́jú bá Ísírẹ́lì lé apá kan. Some of the Jews have hard hearts, Títí kíkọ́ àwọn kèfèrí yóò fi dé. Ẹ̀kọ́ yẹn ayé ní but kékeré. it will last only until the complete number of Pé Gentiles come gbogbo to ìyà tó Christ. jẹ Júù nínú ayé The suffering of the Jews in this world, látijọ́ tí Júù ti ń jìyà from the outset of their sufferings, sórí orílẹ̀-èdè míì ni o. because of another nation, Pàápàá kíkó tí a kó wọn lọ sí ìgbèkùn particularly their captivity, torí orílẹ̀-èdè míì nìkan. is basically for other nations. Mo sọ lẹ́ẹ̀kan ìrìn àjò wọn lọ sílẹ̀ Egypt kí ayé gbogbo àgbáyé má bàa wó. Their journey to Egypt was to save the entire world then. Tí wọn ò bá lọ Bábílónì If they didn't go to Babylon, gbogbo ayé á bàjẹ́ pátápátá. the whole world would be mad completely. Àwọn ló lọ Bábílónì They went to tí Babylon. wọ́n jẹ́ ìrànlọ́wọ́ fún ọba Bábélì kì í ṣe They Nebukadnesari. were help Tó to jẹ́ kí ìjọba rẹ̀ Nebuchadnezzar. létò ìjọba ẹ̀ ló ti dáa jù ní gbogbo àgbáyé. His government was the Ìjọba best ti ṣèjọba of all òṣèlú. the emperors so far. Ọlọ́run gan ń pè ní orí wúrà. God called Kò him tí ì sírú ẹ̀ kò that sí he kejì is ẹ̀ láyé. the head of gold, none Bàbá dẹ̀ like sọ him. pé Yorùbá ní èèyàn ló wà nídìí orò tó rò ń ṣe kíni tó ń dún. But he succeeded because some people were behind his Àwọn government. tó dẹ̀ wà nídìí ibẹ̀ tó ń dún ni àwọn ọmọ Júù àwọn Dáníẹ́lì àwọn Ṣédrákì Méṣákì àti Abẹ́dínígò. And Àwọn ló gbéjọba rẹ̀ It ró. was the Jews that were behind his government that made him to be Tí elevated. ẹ bá lọ sí gbogbo orílẹ̀-èdè bí tí wọ́n bá ti tọ́ wọn sí pátápátá. If you get to all the nations where they are in Ẹgbẹ́ mi yẹn diaspora, o kó bá lè ṣàánú fún gbogbo that àgbáyé. he might have mercy upon the entire Kó lè world. ṣàánú fún gbogbo àgbáyé. Have mercy upon the Wàhálà tó entire bá wá world. tó wá bá wọn To all the sufferings they passed through lẹ́yìn ìgbà tí Jésù wá sáyé after the coming of the Lord tí Jesus, Jésù kúkú oró and Jesus died the wọ́n wá awful kọ death, Jésù kalẹ̀ and they rejected Jesus, tí a wá tú gbogbo wọn káàkiri gbogbo àgbáyé and they were dispersed all over the world, tí a wó tẹ́ḿpìlì wọn and kalẹ̀. their temple they were Ọlọ́run ṣe ruined. létò God planned kọ́ ọ̀rọ̀ ààyè scheduled bójú tó gbogbo orílẹ̀-èdè àgbáyé. to take proper care of the Ẹ entire má world. gbàgbé Don't ọ̀dọ̀ forget, wọn ní ìrere ti bẹ̀rẹ̀. the gospel started from them. Pétérù ló ṣílẹ̀kùn fún kèfèrí àkọ́kọ́. Peter opened the first door to Gentiles. Òun ló ṣílẹ̀kùn fáwọn Júù lọ́jọ́ He Pentecost. opened the door to the Òun ló Jews on ṣílẹ̀kùn the day of sílé Pentecost. Kọ̀nẹ́lù fún kèfèrí He àkọ́kọ́ láti opened door wọlé. to Cornelius, the first Gentile Ẹ tẹ̀lé convert. ń gbàgbé pé àwọn Júù ní a lò láti lọ sí gbogbo àgbáyé láti lọ kéde ìrere. Remember, the Jews were the first apostles to disseminate the gospel all over the Paul world. àpọ́tẹ́lì ló kéde ní gbogbo Europe. Okay, Paul disseminated the good news in Europe. Nípasẹ̀ wọn ni ìrere fi dé Ethiopia. Through him, the gospel got to Láti pàṣẹ Ethiopia. ìwọ̀fà Ethiopia tó lọ Through- jọ́sìn ní Through Jerusalem. Philip and Júù via nìyẹn. the Ethiopian Júù ní Union. ìwọ̀fà yẹn. Ó lọ jọ́sìn ní Jerusalem. The Ethiopian Jew who went to fellowship in Jerusalem. Ó bá ìrere pàdé lọ́dọ̀ He Philip. met the real gospel Ó gbé ìròyìn ayọ̀ wá sí via Philip, Áfíríkà. and he brought the good news to Bẹ́ẹ̀ ni wọ́n ṣe Africa. tan ìrere káàkiri gbogbo That was àgbáyé. how they disseminated the gospel throughout Àwọn the kọ́ world.
They rejected him. Ọlọ́run lo wàhálà wọn láti máa ṣílẹ̀kùn fún gbogbo àgbáyé. But God used their problems to open door to all other nations. Kí la mú jáde báyìí? What are we drawing out now? Alé wọn síta kó òun orí They ọ̀fẹ́. will be driven out from grace. Aṣílẹ̀kùn fún gbogbo orílẹ̀-èdè àgbáyé lọ́wọ́lọ́wọ́ báyìí. Gentile nations were to come So in. ibi tẹ́kọ̀ọ́ alẹ́ gan lọ nìyẹn. That is exactly what Ẹ our jẹ́ ká lecture kábẹ̀ is yẹn sí going. ìsàlẹ̀ díẹ̀ so that ibi tí mò ń lọ á lè máa yé wa Bíbélì ń yé wa. Yes. bẹ́ẹ̀ lẹ́ ó sì gba gbogbo Ísírẹ́lì là. And Ọjọ́ so ìgbàlà all wọn Israel will be kọ́ o. saved. Yes. gẹ́gẹ́ bí a ti kọ pé As it is written, ní Síónì ni olùgbàlà yóò sì jáde wá. the deliverer will come from Zion. Yóò sì yọ ìwà bí Ọlọ́run kúrò lọ́dọ̀ Jákọ́bù. He will banish ungodliness Ẹ from má gbàgbé Jacob. lọ́jọ́ òní tó mọ́. Júù kankan ló ń gba Jésù. Remember, we have genuinely born again Jews today. Ogun àgbáyé tó jà kẹ́yìn orí Júù ló ti bẹ̀rẹ̀. The Second World War started from the Jews. Júù lọ́lọ́run dẹ̀ lò láti parí ẹ̀. And it was Jews that God Ọmọ used Júù ló ṣe to put an bọ́ọ̀mù end tí to wọ́n jù it. ní Japan tó parí ogun yẹn. It was a Jew that produced the neutron bomb that Àdéhùn silenced, láàrin put an àwọn end Allied to forces. it. Àdéhùn láàrin àwọn Allied forces. Eh, Ni pé kí lẹ máa fún mi. Pé tí mo bá fún yín ní bọ́ǹbù yìí kí lẹ ẹ ṣe fún mi. The truth between within the Wọ́n Allied ní kí ló ń forces fẹ́? was, what will they give him Ó if ní he kí ló ń produced the fẹ́? bomb? Ó lóun fẹ́ kán pàṣẹ kí Júù padà sí orí ilẹ̀ baba ńlá wọn ní Palestine níbi tán wà ní Israeli. And so his request to them was that the Jewish nation will return to their land. Gbogbo ẹni tó bá mọ̀ wé ìtàn rí pé lẹ́yìn ogun yẹn wọ́n pàṣẹ yẹn. Ọdún kẹta lẹ́yìn ìgbà tán parí ogun àgbáyé ni Júù padà sórí ilẹ̀ wọn ní Israeli. They discovered that after the Second World War in 1945, the Jews returned. 3 years later, Ètò they tó ń lọ returned. lọ́wọ́lọ́wọ́ to báyìí their land. ń sọ inú ètò ìgbàlà ni ó. All the programs going Ọlọ́run on bójútó gbogbo is àgbáyé. about salvation. God is taking paying Ọlọ́run tó máa attention to bójútó the àwọn world. ojú ọjọ́ tí wọ́n ń bọ̀ o. And God will see Ṣùgbọ́n eventually lónìí ó pay ń bójútó attention to gbogbo the orílẹ̀-èdè Jews. àgbáyé pátápátápátá. But the entire world is being paid attention to now by I God. was thrilled yesterday. Mo kàn lọ lórí Facebook page mi kan nínú àwọn ọmọ mi nínú ìgbàgbọ́. Ó pòsì iṣẹ́ tọ́lọ́run ṣe ní Indonesia lọ́wọ́lọ́wọ́. Ó ṣáàjì mi. I was happy when one of my children posted the recent godly activities in Indonesia. Revival kan ti ṣẹlẹ̀ ẹ̀mẹ́ ìgbà tá a wà lọ́mọdé nínú ìgbàgbọ́ aká revival in Indonesia. Revival Indonesia dàbí àwọn iṣẹ́ ìyanu nígbà tí Jésù wà láyé ló ṣẹlẹ̀ nígbà yẹn. We read of the revival in Indonesia some years ago. It was just a type of the one that Jesus carried tí wọ́n fẹ́ gbára out. Olúwa báyìí tí wọ́n ò ní nǹkan tó máa fi gbára Olúwa tí wọ́n pọnmi kalẹ̀ tí wọ́n súre sómi the wine. They prayed upon water during the Lord's Supper, no wine, Ẹ̀kọ́ and òye water wọn. changed to Ẹ̀kọ́ wine. ìhìnrere òye wọn dáadáa. But because they didn't have a grip Lójú of èdè the tó real mọ́. gospel, Jẹ́ kí n sọ pé ní àná torí ojú èdè òní ti yàtọ̀. Indonesia ibẹ̀ ni Muslim pọ̀ sí jù ní gbogbo àgbáyé 99% of Indonesia are Muslim. Ètò jíjẹ́ ẹ̀fẹ́ tí gbogbo ìlú gbàgbọ́ rí. after the revival in Indonesia, eventually Islam took over almost 98%. Kí ni mo ní mo wá ń wò lánàá? What did I see in the Facebook yesterday? Fídíò yẹn ṣe wà bẹ́ẹ̀. Mo ń wò báyìí tí Buddhists, Muslims running to the church. I saw the Buddhists and the Muslims turning to Jesus. Ó ní wọ́n gbàdúrà Ọlọ́run dẹ̀ ṣí ọ̀run lé wọn lórí. He said Ọlọ́run á ṣí ọ̀run lé àwa náà lórí. They prayed and God opened heaven upon them. Wọ́n ní ṣọ́ọ̀ṣì tó ń péjọ tí wọn ò ju bí 400 some 2 years ago. After 3 years, they are more than 6,000. The church that were not more than 400 a few years ago, they are more than 6,000 So now. before you know it, Indonesia will become another Christian country. Amen. Very soon, Indonesia will become Ètò ń Christian lọ country. lọ́wọ́lọ́wọ́. God is in Ibi attention. tó ń jà yìí, ó jáde láti China. This problem came from China, People's Ẹ má Republic of bẹ̀rù o. China. Don't Ẹ be má bẹ̀rù afraid. o. Don't be afraid. Church of the Living God. Ẹ má gbàgbé. Ọlọ́run bá wa sọ some years ago. God told Ọlọ́run us wa some lọ sí years China. Ẹ má ago gbàgbé o. that we are going to China. N tó rú jáde ní China yìí, What is coming out from China ògo ló máa kó bá Ọlọ́run. will bring glory to God. Ògo ló máa kó bá Ọlọ́run. A total ruin Ẹ̀yin ọmọ of ìjọ ẹ communism. má mi kan o. Don't be Ẹ̀yin ọmọ destabilized. Ọlọ́run ẹ má mi kan o.
Children of God, don't be We will destabilized. sing for joy. Amen. A ó We kọrin will sing ìyìn. for joy. A ó kọrin ìyìn. We will sing for joy. A ó kọrin ìyìn. Ètò Ọlọ́run ló ń lọ lọ́wọ́lọ́wọ́ o. So ẹ máa ka bẹ̀yẹn kẹ́lẹ̀ rí i pé Ọlọ́run ń bójútó ayé ni mo ń sọ. God is taking care of the whole world. Ó ń bójútó ayé. He's taking care of the world. Ó ń bójútó àwọn orílẹ̀-èdè gbogbo. He's taking care of the Gentile nations. Ó ń bójútó wa. He's taking care of Ó us. dàbí pé ó lé àwọn Júù síta. It appears that he has neglected the Jews. Ìgbà tí the message máa sọ, ó ní verse 29 ní the message, ó ní God's calling has a warranty. Ó ní has a warranty. Ó ní you can't change God's calling. Pé ìpè Ọlọ́run, ètò Ọlọ́run, ó ní warranty nínú tí ò ṣe é yí padà. You can't change it. Yes. God's gifts and God's call are under full warranty. Under full what? Warranty. Never cancelled, Never rescinded. Never rescinded. Ètò Ọlọ́run nínú ayé rẹ̀, ó ní warranty, full warranty. God's program in your life has Kò ṣe é yí warranty. padà. It can never change. Ọlọ́run lè yí ọkàn padà, kò ṣe é God can wọ́gi never lé. repent. He cannot So cancel ètò it. ìgbàlà ló wà lọ́kọ̀ Ọlọ́run tó ń lọ nínú The plan lọ́wọ́lọ́wọ́. of salvation in the heart So of Ọlọ́run ń God bójútó is ayé eternally lọ́wọ́lọ́wọ́. sure. God So, is taking care of the whole Fọkàn ẹ world. balẹ̀, Ọlọ́run á bójútó ayé rẹ̀. Amen. God will take care of your Ọlọ́run á life. bójútó ayé rẹ̀. God will take care of your life. Ọlọ́run á bójútó ayé rẹ̀. God will take care of your Ohun tó life. ń bá lọ, ó ní kó lè, ó ní àwọn tí ò gbàgbọ́ nígbà kan. Those who are Àwa náà lélẹ̀ unbelievers, tó gbàgbọ́. we are today born A again. ṣílẹ̀kùn fún wa báyìí. Doors have been opened to us. Ẹ tiẹ̀ bọ́ sí verse 31. Tẹ́ bá rí ní the message or any other translation. 30, Nítorí 31. gẹ́gẹ́ bí ẹ̀yin kò ti gba Ọlọ́run gbọ́ rí. Bẹ́ẹ̀ni. Ṣùgbọ́n nísinsìnyí tí ẹ̀yin rí àánú gbà nípa àìgbàgbọ́ wọn. There was a time not so long ago when you were on the out with Ìtara God. wà, ará ìta, máa kà á. But then the Jews slammed the door on him and things opened up for you. Àwọn ará Júù tilẹ̀kùn mọ́, ṣùgbọ́n Ọlọ́run kú wa ní open door. Is our open door Amen. for the whole world. Open door la rí tẹ̀ fi gbàgbọ́. More open door will come to your life in Jesus' name. Amen. It is through the open door that gave us access to salvation. And more of it is coming. So, kí n máa làágùn jìnnà lórí kálàyé yẹn yé yín. Ẹ jẹ́ kí n lo kókó méjì péré ká tó máa lọlé. Let me use two major Ekene. points. Ìdíwọ̀ lọ́lọ́run fi máa dojú kọ. Why should God concentrate on you? Ìdíwọ̀ ló fi nídìí pé kọ́lọ́run kó pay attention sí ọ. Why should God Àbí pay ìdíwọ̀ lọ́lọ́run fi máa attention ṣàánú to you? fún ọ. Ìwọ gan, why do you need him? Why do you need him to pay attention to you? Kí ló dé tí ó fi pọn dandan kí Ọlọ́run dá sí ọ̀rọ̀ ayé rẹ? Nínú Róòmù orí kẹta ẹsẹ̀ kẹwàá. In Romans chapter 3 verse 10, Róòmù orí kẹta ẹsẹ̀ kẹwàá. As it is written, Àti kọ́ pé none is righteous, bẹ́ẹ̀ni. just, and truthful, and upright, and conscientious. Kò sí ẹnìkan tó ṣe rere. No, Kò not sí ẹyọ one. ẹnìkan. nobody is righteous. Nobody does good. Mi ò ní ka dé sàlẹ̀ gbogbo báyé wa ṣe korò. Gbogbo ẹ bọ́ sí ẹsẹ̀ kọkàndínlógún yẹn bá nǹkan tí mo ti kà núwèé Àwa sì mọ̀ pé Yes. Now we know ohunkóhun tí òfin bá wí, Bẹ́ẹ̀ni. that whatever the law says, ó ń wí fún àwọn tí ó wà lábẹ́ òfin. Bẹ́ẹ̀ni. it speaks to those who are under the law, Kí gbogbo ẹnu kí ó lè pamọ́. Bẹ́ẹ̀ni. so that the murmurs and excuses of every mouth must be hushed, Yes. Àti kí a lè mú gbogbo aráyé wá sábẹ́ ìdájọ́ Ẹgbọ́n òun Ọlọ́run. yẹn and bá all nǹkan tí the mo world kà may be lẹ́ẹ̀kan. held accountable Àti to ní God. gbogbo ayé wá sí abẹ́ ìdájọ́. The whole Gbogbo world. àgbáyé ló wà lábẹ́ ìdálẹ́bi. The whole world are under guilt and condemnation. Torí ènìyàn ti ṣẹ̀ ẹ̀ka dé 23. Gbogbo èèyàn ló wà lábẹ́ Because ìdálẹ́bi. every human being is Ẹ máa Gbogbo under ènìyàn guilt. ló ṣàtìṣe Bẹ́ẹ̀ni. tí wọ́n sì ti kùnà ògo Gbogbo Ọlọ́run. èèyàn pátá láti léta láti lé kúrò níwájú Ọlọ́run. Every human being has been condemned. So, We jẹ́ have kí n sáré fún been kókó sin. mẹ́ta kéékèèké tọrọ ẹ fi ṣe pàtàkì pé tí a bá yan Ọlọ́run á bójútó ayé rẹ tá a bá Amen. bójútó ará àta ni ọ́. If God doesn't pay attention to your life, you are an outsider. Ẹ̀ṣẹ̀ wa yẹn wà níwájú rẹ̀ ń bí Ọlọ́run Our nínú. sin is continually before Him, provoking Ẹ̀ṣẹ̀ Him. ayé rẹ̀ ẹ̀dá tí a jogún The nínú na- Ádámù the tó wà nature nínú of- ayé ẹnìkankan. The Ó nature wà of níwájú sin, Ọlọ́run báyìí. the nature Ó ń of bí sin Ọlọ́run inherited nínú. from Adam is Ó ń before bí God, Ọlọ́run nínú. provoking God, irritating God. Kódà tí ẹ̀ṣẹ̀ bá ti lè dúró níwájú Ọlọ́run
ohun gbogbo á dàrú lórí ilẹ̀. If your sin is continually before God, everything will be So in gbogbo ohun tó ń disarray. dàrú nínú ayé lónìí, kókó mẹ́ta tí mo fẹ́ sọ yìí ló ń da ayé rú lónìí. Ẹ̀ṣẹ̀ wà níwájú Ọlọ́run. All the chaos today going on today are basically caused by sin. Ọlọ́run dẹ̀ ti ṣètò And God has láti planned gbé ẹ̀ṣẹ̀ kúrò. to put away Mẹ́yọ sin. ẹnìkankan tí ò bá ti wà á bá Jésù pàdé. It is in the life of individuals that come to meet Jesus. Ẹ̀ṣẹ̀ rẹ̀ wà níwájú Ọlọ́run. The sin of that person is Ayé rẹ̀ á máa continually gbóná before kan máa God. dàrú lójoojúmọ́. His life will continually Ẹ be wo orin chaotic. Dáfíd. Psalm Orí àádọ́rin 90 Psalm 90. ẹsẹ̀ ìkẹjọ sí ìkẹsàn-án. Wọ́n gbé ẹ̀ṣẹ̀ wa ka iwájú rẹ̀. Ìrìn àjò gbà tí Ísírẹ́lì wà ní aginjù nìyẹn. This is where we are in the wilderness. Nígbà tí wọ́n dé Kẹdẹsípánìà tí Ọlọ́run kà sí wọn lọ́rùn kó dẹ̀ mẹ́wàá tí ẹ dán mi wò. God granted their sin to have rebelled. Tọ́lọ́run wá ní kán máa yígbó títí gbogbo wọn fẹ́ máa ra ní And aginjù. they have to wander about till they Ni die. Mósè wá kọrin pé o gbé ẹ̀ṣẹ̀ wa ka iwájú rẹ ní ìgbà gbogbo. And Moses wrote this song. Ohun that ìkọ̀kọ̀ wá sì ń bẹ our nínú sins are ìmọ́lẹ̀ continually iwájú before rẹ̀. you. Ẹ̀ṣẹ̀ gbogbo ẹni tí ò bá ìdọ̀dọ̀ Jésù ó wà níwájú Ọlọ́run ní ìgbà gbogbo. The sin of Gbogbo ẹ̀ṣẹ̀ anyone, ìkọ̀kọ̀ wà níwájú Ọlọ́run. every secret sin and the nature of sin of every individual that Like is not I born said, again God has is his plan. continually before God. Ẹnìkan ló post fídíò kan sórí WhatsApp mi lánàá. Somebody Fídíò yẹn posted was in the a street of video London. to me. Gbogbo ìgboro dà bí ìgboro wa ṣe ń dà yìí ló dà. The whole And the young world man, is like the a young man deserted came out. village. He came out moving around the street, proclaiming the gospel loud. And somebody was proclaiming the Don't gospel care. loud Tó on ń the ya Bíbélì highway. látòrí. Bí ẹ bá sọ̀dọ̀ Jésù olùgbàlà. That you should come to the Lord Jesus. Pé Ọlọ́run ló wà nídìí ètò tó ń lọ tó bẹ̀rẹ̀ sí ń sọ gbogbo ẹ̀ṣẹ̀ ìkọ̀kọ̀ tó yìnbọn ń dà. He Ó ń sọ was gbogbo ẹ̀ṣẹ̀ ìkọ̀kọ̀ pátápátá. revealing all the Bí ẹ secret máa bọ̀ things, lọ́dọ̀ ẹlẹ́dàá yín. inviting people to come to their Maker. Ẹ̀ṣẹ̀ ìkọ̀kọ̀ ni oníkálukú adẹ́kù Ọlọ́run ní jẹ́ ká lọ sọ́run àpáàdì o. Secret sin leads people to hell. May we not go Ẹ̀ṣẹ̀ there. ìkọ̀kọ̀ wá wà níwájú ẹ̀. Our secret sins are before Pàápàá Him. àwọn tó ń fẹ́ èèyàn rúbọ. Particularly Àwọn tó ń those who offer human àwọn beings, tó ń jalè. those who are witches Àti and ìbàjẹ́ robbers, ìwà and other gbogbo. wickedness and Pàápàá violence. òrìṣà tí ayé ń bọ. A ò kúrò nídìí Particularly òrìṣà. idolatry. Oníṣọ́ọ̀ṣì gan ti padà sí di òrìṣà. The people Wọ́n have ti gone padà back sí to di ewé jíjá. idolatry. Go back Wọ́n ti to padà sí di ẹbọ herbalism. títú. Go back to Ẹbọ sacrifices. ti dénú ṣọ́ọ̀ṣì lọ́pọ̀lọpọ̀ ibi. Sacrifices have been brought back Ó into wà the níwájú church. Ọlọ́run ń bí Ọlọ́run nínú. All these are before God, provoking Him. Tọ́lọ́run bá dẹ̀ ti rí yẹn níwájú. As far as God sees that, Ojúrere kan ò lè ṣàn kalẹ̀. no mercy, no Ó dìgbà tá a bá favor gbẹ̀yìn will kúrò níwájú proceed Ọlọ́run. except our sins are Ìkejì. removed. 2. Ẹ̀jẹ̀ ó ń sọ̀rọ̀ lòdì sí wa. Sin, Lọ. that is alleging us, or Thank sin militate against us. Ẹ̀jẹ̀ The blood. Látòrí Ábẹ́lì tí a ta ẹ̀jẹ̀ rẹ̀ sílẹ̀. From the death of Abel, Tí a ta ẹ̀jẹ̀ rẹ̀ whose sílẹ̀. sin was shed, Ni ẹ̀jẹ̀ ń ké lórí ilẹ̀. blood had been asking Mi ò for mọ ìdílé vengeance. kan tí wọn ò ta ẹ̀jẹ̀ sílẹ̀ ní gbogbo I àgbáyé. don't know any family that is free of innocent blood. Níbi tí wọ́n bí wa tí wọ́n ta ẹ̀jẹ̀ sílẹ̀ tí wọ́n ṣe ìkà. You see, where wickedness were Ẹ̀jẹ̀ ń ké perpetuated, lórí ilẹ̀. the blood is crying for vengeance Lórílẹ̀-èdè wa on ẹ̀jẹ̀ daily ń ké basis. lórí ilẹ̀. On our lives, on our families, Àwọn the ìka blood is bàbá crying. ńlá wa ẹ̀jẹ̀ ń ké lórí ilẹ̀. Our ancestors are perpetuating evil. Wọ́n ní bàbá jẹ èso àjàrà. The father has Èmi eaten ọmọ the vine, kan. and the teeth of the Nínú children ìkejì became àwọn ọba sour. orí kẹsàn-án, The second wọ́n king sọ̀rọ̀ chapter nípa ìdílé 9. Áhábù ẹ̀jẹ̀ Nábọ́tì ń ké. Blood of Naboth that That's was 2 shed Kings by chapter 9 Ahab verse and 26. Jezebel. 2 Kings chapter 9 verse 26. Nítòótọ́, Yes. Àjíọ́lì ní àná èmi ti rí ẹ̀jẹ̀ Nábótì àti ẹ̀jẹ̀ àwọn ọmọ rẹ̀ ọkùnrin. Àṣàṣà Ní Olúwa wí. Àṣàṣà Ẹ̀kọ́ bẹ́ẹ̀ yẹn, Ọlọ́run ní the blood of Naboth. mo rí ẹ̀jẹ̀ Nábótì. I have seen the And blood the of blood of his Naboth. son. Orí ẹ̀ àwọn ìwà ìkà ẹ mọ̀ bí Wicked- Áhábù ṣe pa wickedness Nábótì and violence. tó gba dúkìá rẹ̀. They are Ẹ̀wọ̀n claim àwọn his property. àwọn ajínigbé tó ń lọ. Look Ẹ̀wọ̀n àwọn at ìkà tó ń lọ nínú kidnappers. ilé. Look at ritualists. Ọlọ́run ní mo rí ẹ̀jẹ̀ Nábótì. I have Mo rí seen ẹ̀jẹ̀ the àwọn ọmọ sin rẹ̀. and the Ẹ̀jẹ̀ ń ké children. lórí ilẹ̀. Their blood is crying Èmi for ó sì vengeance. san fún ọ ní àkókò yìí ní oko Gbogbo yìí. ẹ̀jẹ̀ yẹn ìgbésẹ̀ ń ké ni Ní Olúwa wí. ẹ̀san. The blood Ẹ̀san. cries for vengeance, Ẹ̀san. vindication, Ẹ̀san. vengeance, Ẹ má vengeance, gbàgbé títí dórí ìtẹ́. even to the throne.
lábẹ́ ìdìdí karùn-ún nínú Under ìwé the ìfihàn fifth nínú ìwé seal, ìfihàn orí ìkẹfà in Revelation chapter ẹsẹ̀ 6, kẹsàn-án verse 9, gbogbo àwọn tí a bẹ́ wọn lórí the people that were beheaded nítorí because of Kristi ẹ̀rí the tí wọ́n dì mú gospel and their ẹ̀jẹ̀ wọn ń ké níwájú testimony, bàbá pé their ò blood ní is gbẹ̀san crying ni. that won't Oh, you vindicate us? gbẹ̀san ni. Won't you vindicate us? ẹ̀jẹ̀ kan ní òkè gbé ẹ̀san o. There is only one Ẹ̀jẹ̀ blood Jésù that nìkan ni cries ó for gbẹ̀san. mercy, and that's the blood of Jesus. ẹ̀jẹ̀ Jésù ní ògbẹ̀san lára wa o. Only the blood Tó of bá gbẹ̀san Jesus gbogbo wa wó. doesn't take Torí gbogbo wa ló vengeance, pa Jésù ṣùgbọ́n because ẹ̀jẹ̀ all rẹ̀ of ké us gbé killed àánú. Jesus. But the Ó ní blood mo rí- cries for mercy. mo rí I've seen ó ń ké He's crying. mo rí ẹ̀jẹ̀ yẹn ó ń ké I see the blood mo rí crying. ẹ̀jẹ̀ yẹn ó ń ké The blood is ó crying. ń ké He's crying. mo bójú wọlé mo rí I see the blood. ẹ̀jẹ̀ ń ké o The blood is crying. ẹ̀jẹ̀ ń ké o Blood is crying. ẹ̀jẹ̀ ń ké o Blood is crying. ìpànìyàn ń lọ o Murdering. ìwà kan ń lọ Here o and there, wickedness and oríṣiríṣi violence. ìtàjẹsílẹ̀ ń lọ ní abẹ́ pẹpẹ Under ẹ the máa kà nílé under ó ní the ẹ̀jẹ̀ àwọn yìí ń altar. ké wọ́n ní ìgbà wo ló ń gbẹ̀san wá Say, ìgbà when wo will ló you ń gbẹ̀san vindicate wá us? When will you Ọlọ́run nìkan ní vindicate us? sùúrù God say, be wọ́n ń patient. kébi ẹ̀san They were crying for mercy. ọjọ́ ẹ̀san ń bọ̀ o The day of vengeance is ọjọ́ ẹ̀san coming. ń bọ̀ o Day of vindication torí is coming. bẹ́ẹ̀ ìwọ olùgbọ́ mi Because of that, you might hear níbikíbi it. tẹ́ ẹ̀ ti ń gbọ́ mi Anywhere you hear, Ọlọ́run listen to gbọ́dọ̀ me. tí wọ́n bọ̀rọ̀ rẹ God wants, ká yanjú ọ̀rọ̀ ẹ̀jẹ̀ tó ti ìdílé yín jáde inú ẹ̀ lábí ẹ sí. God wants to settle ká the yanjú issue of ọ̀rọ̀ ẹ̀jẹ̀ blood. ẹ̀rọ You ẹ̀jẹ̀ inherit ká tún it. yanjú ọ̀rọ̀ ẹ̀jẹ̀ tó ń To settle sin and blood, you inherit ẹ̀jẹ̀ ń it. ké o Blood cries Ẹ̀jẹ̀ ń ké o. on daily basis. ẹ̀jẹ̀ ń ké o Blood cries. ẹ̀jẹ̀ ń ké o Blood cries. àwọn eléyìí tí ẹ fẹnu pa The one you àwọn eléyìí slaughtered with your mouth. tí ẹ fẹ́ tanú pa The one you àwọn eléyìí slaughtered tí ẹ with fẹ́ já malice. ọkàn pa The àwọn one you eléyìí tẹ́ ẹ rojọ́ slaughtered wọn of bitterness. tẹ́ ẹ rojọ́ wọn tẹ́ ẹ The fi wọ́n one léwọ́ you ọ̀tá implicated and àwọn handed ẹ̀jẹ̀ them over to the jíjẹ enemy. ẹ̀jẹ̀ ń ké Blood is ẹ̀jẹ̀ ń crying. ké Blood is ẹ̀jẹ̀ ń crying. ké Blood is ẹ̀jẹ̀ crying. ń ké Blood is crying. ìkẹta agbẹ̀sẹ̀ ẹ̀jẹ̀ dẹ̀ dúró Thirdly, that is the that is Agbẹ̀sẹ̀ ẹ̀jẹ̀ the dúró avenger of báyìí. blood is there. ó dúró báyìí Avenger of blood. ó dúró lọ́wọ́ ọ̀tún bàbá ó dúró Avenger lọ́wọ́ of olùfẹ́sùnmù blood lágbẹ̀sẹ̀ wants to ẹ̀jẹ̀ vindicate. tí ẹnìkan ò bá dá sọ̀rọ̀ rẹ If no one intervenes in your agbẹ̀sẹ̀ ẹ̀jẹ̀ case, ń ké avenger of blood will tí claim. Ọlọ́run bá gbà láyè kó gbẹ̀san If God allows him to render judgment, ẹnìkan ò ní là nobody will be saved. ẹnìkan ò ní là No one will be saved. why will he attend to you ìdíwọ́ ló fi máa dá sọ̀rọ̀ rẹ fi máa bọ̀rọ̀ lọ kó lè yé wa ìdíwọ́ ló fi máa dá sọ̀rọ̀ rẹ Why will he attend to you? olóore ọ̀fẹ́ ni He is a gracious God. olóore ọ̀fẹ́ He ni is a gracious God. olóore ọ̀fẹ́ He ni is a gracious ẹ wo God. Psalm 103 Psalm ẹgbẹ́ láti ẹsẹ̀ 103 ìkẹjọ verse 8. olóore ọ̀fẹ́ ni á dá sọ̀rọ̀ rẹ. Olúwa lé aláàánú àti olóore. eo Olúwa lé aláàánú àti olóore. aláàánú The Lord is merciful and gracious, Ó lọ́ra àti bínú ó sì pọ̀ lé àánú. ó ń slow to pamọ́ra anger and plenteous in mercy. Pọ́ọ̀lù ní àwọn ẹ̀ṣẹ̀ tó ń pa tọ́lọ́run ń pamọ́ra ẹ̀ṣẹ̀ tá a dá tó ń pamọ́ra lábẹ́ ìbínú tó ń pamọ́ra ó ń pamọ́ra ó ń dúró kò fẹ́ kẹ́nikẹ́ni kó ṣègbè. God perseveres in our offenses. He didn't want anyone to perish, but that all to come to ó ń repentance. pamọ́ra ó ń retí He perseveres torí ìgbé kẹtí Jésù ké lórí ìjà because of àgbélébùú. the cry of Christ on the cross. Bàbá dáríjì wọn Father, forgive torí them, pé wọn kò mọ ohun tí wọ́n ń but ṣe. they are ignorant of what they are Torí èdè doing. yẹn Because of that torí statement, Ọlọ́run ò gbẹ̀sẹ̀ ẹ̀jẹ̀ because Jésù lára God is not ẹnikẹ́ni. vindicating the blood of Jesus on Ẹ̀jẹ̀ us. yẹn ń kégbe àánú The lójoojúmọ́ blood ibẹ̀ mọ́ cries bẹ́ẹ̀ for kọ́ lọ. mercy every day. Torí bẹ́ẹ̀ Because of that, lónìí ó rí àánú gbà. today we will obtain mercy. Àánú ni ẹni tó tọ́ sí ìdájọ́ tí a ò dá lẹ́jọ́ ó rí àánú gbà. Mercy means one that Ẹ̀ka ought to díẹ̀ be síwájú, condemned but ẹ̀ka díẹ̀ set free. síwájú. You will Yes. obtain mercy. Wọn kì í báni wí nígbà gbogbo. Bẹ́ẹ̀ He will not always fight or be contending. Bẹ́ẹ̀ ni kì í pa ìbínú rẹ̀ mọ́ láéláé. Neither will he keep his anger forever or hold a ẹgbẹ́ grudge. nìyẹn kò ní pa ìbínú mọ́ títí láé ẹni tó mú ìbínú yẹn yọ ni ẹ̀jẹ̀ Jésù ikú Jésù bí ò ṣe bẹ́ẹ̀ Ọlọ́run á máa bínú lọ. It is the blood of Jesus that erased God's anger from us. Bí ò ṣe bẹ́ẹ̀ Ọlọ́run á máa Otherwise, bínú lọ. God will continually grow Bí ò ṣe bẹ́ẹ̀ angry. Ọlọ́run á máa He bínú will lọ. continually grow angry. Ẹ wo ìgbà tí David Look bẹ́ẹ̀ at làwọn kan ti ń kọsẹ̀ tán rò pé tọ́lọ́run bá ti dárí ẹ̀ṣẹ̀ jì ni pé kì í dárí jì ni mọ́ nígbà yẹn Ọlọ́run ẹ̀jẹ̀ Jésù ò tí ì dórí pẹpẹ nígbà tí David pa Ùráyà. when David killed Uriah,
Ọlọ́run ní mi people, ò bá ọjà mi ò bínú sí no ẹ. blood was already on the Ṣùgbọ́n ìdà altar. ò ní kúrò nínú ilé rẹ̀. But he say, I'm no more angry with you, but sword will not depart Tó bá from jẹ́ ọjọ́ your òní tí ẹ̀jẹ̀ ti family. dórí pẹpẹ ni. If it were today, everything would be Ìdà kan ò forgiven ní jà and nílé forgotten. Dáfíd. There won't be any Tó war bá in his àti heart. pànìyàn tó bá ti tọ Jésù lónìí, ìdà ò ní jà nílé You might rẹ̀ have mọ́. been a murderer before. If you receive the Lord Mo ní Jesus, ìdà ò ní jà nínú ilé no rẹ̀. sword will in your life. Torí Ọlọ́run ti yọ́nú. Because God has been appeased. Ẹ̀jẹ̀ ti dórí pẹpẹ. And blood of Jesus Kò is pa on the ìbínú altar. rẹ̀ mọ́ títí láéláé He no mọ́. more keeps his anger Kò pa ìbínú forever. rẹ̀ mọ́ títí He no láéláé more mọ́. keeps his anger forever. Ó yẹ kí bí arákùnrin kan sọ lánàá, ó yẹ kí Dáfídì kú lọ́jọ́ tí wọ́n ká nìyàn. Tí ò tẹ̀lé òfin David Mósè. ought to die the day he operated the illegal census. Ṣé bí àpótí ẹ̀rí omi ṣubú lọ ní ọ̀hún ṣàfọwọ́kàn? Kí ló ṣẹlẹ̀ sí? The ark was about to slide off the cycle Ta ni when wọ́n dẹ̀ ń Uzzah bájà touched nígbà it yẹn? and God Ẹni destroyed. tọ́lọ́run bájà ní Dáfíd. Remember, David was on the throne and Dáfíd God gan kọ́ ló was kú. directing his attention Torí to ẹni David. àmì òróró Olúwa. He ought to be the one to die. But because he was the anointed of Kò God, kú. he didn't die. Úsà ló kú. Was Uzziah Dáfíd wá that bínú. died. Ó gbà kó tiẹ̀ rí. Ó lọ gbé pamọ́ sílé ọbẹ̀ dódò. When to put it in Ó the wá rí Táyà Obed-Edom's sílé house. oúnjẹ òun mu. He stayed in his house. Ọlọ́run náà Was dẹ̀ dá. Ó Ó wá lọ sílé ọbẹ̀ dódò. Ó wá sílẹ̀kùn ọ̀run lé lórí. God blessed the house Gbogbo of ìbùkún tó yẹ kó Obed-Edom. wá sí gbogbo Ísírẹ́lì pátá. Orí ilé ọbẹ̀ dódò nìkan náà ń dà á sí. God diverted all his blessings upon Aláta Dáfídì Obed-Edom. kíákíá ló And lọ David wá ní Bíbélì was, pé kí ló yẹ ká ṣe gbé àpótí ẹ̀rí. What we do to Ó this gbé very ní act. ìlànà. Wọn ò gbé gorí kẹ̀kẹ́ mọ́. And Wọ́n ní they kí use àlùfáà the gbé rightful kán fi principle. gbé. The priest must carry it. Ẹ rí i pé Ọlọ́run ò pa ìbínú mọ́. God didn't keep his Gbogbo anger ìbínú ẹ̀ ìgbà yẹn kò sírú forever. ẹ̀ mọ́ lónìí o. Such type of Tó anger o bá wá there sọ́dọ̀ Jésù is no more lónìí, today. Ọlọ́run ò ní gbẹ̀sẹ̀ ẹ̀jẹ̀ ilé yín lórí If rẹ̀. you come to Jesus today, God will no more Ìbínú ò sí vindicate mọ́ blood lọ́dọ̀ on Ọlọ́run you. tó bá ti lè di Jésù mú. Immediately you grip unto Jesus, Ẹ̀ tó bá ti fi Jésù God kalẹ̀ will nínú wa overlook o. everything. Gbogbo tó lọ́nu ayé lónìí. If you neglect Jesus, there Ọ̀gọ̀rọ̀ is akúdànù problem. báyìí tí ò ní dọ̀dọ̀ Ọlọ́run rárá. Tọ́ máa kú sínú abẹ́ ìbínú torí pé wọn ò tí ì rí àánú gbà. Those who Ṣùgbọ́n are rántí yet o, to receive mercy ó ṣì wà and láyé die, kò lè rá that àánú is gbà. well. But today you Ó are wà still láyé alive. kò ń ṣe pé ó gbọ́n o. Ó wà láyé kò rá àánú gbà. So be in the world and also receive the grace of Jésù ní God. wọ́n ní Pílátù pọ̀ ẹ̀jẹ̀ àwọn méjìdínlógún kan ó kó wọn mọ́lẹ̀ òrìṣà He rẹ̀. mingled the 18 souls' blood Ó ní with ẹ̀yin his tẹ́ ẹ gbọ́ idol. yẹn kò ń ṣe pé ẹ dáa ju àwọn yẹn You lọ. say you are not better than those people, Ṣùgbọ́n ẹ̀yin wà láyé but you are ẹ alive. tètè yí padà sí Ọlọ́run. Repent and change to Bí èsì God, wọn lẹ́yìn náà ṣe máa lọ. because Àwọn tí otherwise you coronavirus die nípa, Ó likewise. ṣe pé wọ́n dáa pé a dáa Those jù wọ́n people lọ. that die calamitously, Ṣùgbọ́n not Ọlọ́run that fún ọ you are láàyè, ó better sì than fún ọ them, láàyè. but God has given you Ó the sílẹ̀kùn privilege. àánú kò lè rí àánú gbà He has lónìí. opened the door of grace for you to Lónìí ó receive rí àánú grace. gbà. Today you receive Mo ní lónìí mercy. ó rí àánú gbà. Today you receive mercy. Lónìí ó rí àánú gbà. Today you receive mercy. Tó múnú Ọlọ́run yọ lónìí ni pé Jésù gbé ẹbọ lọ sọ́dọ̀ Ọlọ́run. What appeased God was the blood of Mo ṣe Jesus àlàyé on the yẹn nínú ẹ̀kọ́ altar. wa níjẹ̀jọ́ dáadáa. We emphasized that last week. Ẹ̀jẹ̀ wà lórí pẹpẹ lọ́dọ̀ Ọlọ́run. That Inú ẹ̀ yọ. God's blood is upon Inú the ẹ̀ altar. yọ. God is appeased. Tó o bá ti lè wá sọ́dọ̀ Jésù You can lónìí. come to Jesus Torí today Jésù la pa. because Jesus was Ikú slaughtered. ikú ìyà ló kú. He died awful death. Àwọn olùfisùn ló dá lẹ́jọ́. His accusers judged Wọ́n him. rí ẹ̀sùn kan sí. There was Wọ́n rí ẹ̀ṣẹ̀ he kan was sí. not guilty of Síbẹ̀ wọ́n anything. dá lẹ́jọ́. Yet he was Away with him. he was condemned and Ẹ̀kan máa rejected. gbélébù. Ẹ̀kan Crucify máa gbélébù. him, crucify him. Bí ìgbà tí àwọn aráalé Jacob tí wọ́n àbí aráalé Joseph tí wọ́n ta tán tí wọ́n lọ ń jẹun. Just like Bẹ́ẹ̀ ni Ísírẹ́lì ń the ṣàjọyọ̀. brothers of Joseph sold Joseph and used the money Nígbà to tí wọ́n marry ta pé round. ẹlẹ́tàn yẹn ti lọ. The deceiver has Ẹni tó ń gone. dàlúwarú ti lọ. The confuser has Ṣùgbọ́n gone. Ọlọ́run Jésù ti sọ pé bàbá má ṣe kà sí wọn lọ́rùn They o. say Jesus prayed, Father, don't count this charge Gbogbo ìrìn upon àjò tó them. wù kẹ́nikẹ́ni nínú ayé yín rìn láyé. No matter your journey in this world, Ẹ̀jẹ̀ Jésù ń bẹ lórí the blood pẹpẹ. of Jesus is on the altar. Kókó mi lábẹ́ ẹ̀ ni pé èní ni ọjọ́ tí Olúwa dá. Today is the day the Lord has made. 118 verse 24. Psalm 118 verse 24. Èní ni ọjọ́ tí Olúwa dá.
Èyí ni ọjọ́ tí Olúwa dá. Èyí ni ọjọ́ tí Olúwa dá. which the Lord has brought about. Yes. Àwọn ó máa yọ̀. Ọjọ́ ayọ̀ lè ní máa jẹ́ fún ọ o. Today Inú is the day of joy. Ibi ni màá ti wá rà lè ṣàyẹ̀yí kókó tí mò ń sọ lẹ́ẹ̀kan. We will rejoice. Ọjọ́ wo ni Olúwa dá? When? Ọjọ́ wo ni Olúwa dá? Which day is the day the Lord has made? Ìjọ mẹ́ta ló 3 wà fún days èèyàn. that the Lord Gbogbo has èèyàn tó wà made. lábẹ́ ọ̀run ọjọ́ mẹ́ta. Every human being has 3 days. Júù ní ọjọ́ mẹ́ta. Jews have 3 days. Kèfèrí ní ọjọ́ mẹ́ta. Gentiles have 3 days. Júù ní ọjọ́ mẹ́ta. Jews have 3 days. Torí oríṣi èèyàn mi tó wà láyé nìyẹn. Those are the two Ìjọ. categories of Ẹni people tó in bá the wá world. gba Jésù ló jẹ́ ká pé mẹ́ta ìjọ. The church, Àwọn tó bá ti bọ́ sí ìjọ ọjọ́ búburú á kọjá. evil days will Ọjọ́ go. búburú wà. There are evil days. Ọjọ́ rere wà. There is good days. Ìyẹn ni ọjọ́ àná. Yesterday, Ọjọ́ òní. today, Ọjọ́ ọ̀la. and tomorrow. Ọjọ́ àná. Yesterday, Ọjọ́ ìkorò. day of sorrow. Bí ìgbà tí Bitterly. Ísírẹ́lì wà nínú ìgbèkùn Egypt. Just like when the people of Israel were in Egypt. Ẹ jẹ́ kó yé yín Ọlọ́run kan Remember. ló sọ fún Ísírẹ́lì ẹ máa ṣe ọdún mẹ́ta ẹ̀ẹ̀mẹ́ta ni gbogbo ọkùnrin mi máa péjọ síwájú mi lọ́dún. All men must converge before me Deuteronomy 3 times in a year. 16. In Deuteronomy Lẹ́ẹ̀mẹ́ta ní 16, ọdún. verse 15. Ẹ̀ẹ̀mẹ́ta ní ọdún. Ní kí gbogbo àwọn ọkùnrin rẹ kí ó farahàn níwájú Olúwa Ọlọ́run rẹ. Ọkùnrin rẹ kó farahàn níwájú Olúwa All men Ọlọ́run rẹ. should gather Níbi tí òun ó before me. gbóyàn. Yes. Ní àjọ àkàrà aláìwú. At the feast of unleavened bread. Àti ní àjọ ọ̀sẹ̀. Àjọ At the feast ọ̀sẹ̀. of weeks. Yes. Àti ní àjọ àgọ́. And at Ní the feast àjọ of tabernacles àgọ́. of booths. Kí wọn kí ó má sì ṣe sánwọ́ wá iwájú Olúwa. Ó ti tó kò jù bẹ́ẹ̀ lọ. Màá Those are sọ the máa 3 yẹ. meetings. Ẹ máa bá wa nínú àwọn ẹ̀kọ́ mi We fẹ́kùnrẹ́rẹ́ meet rẹ̀. us in other lectures. Ọjọ́ àkọ́kọ́. The first day, Ọjọ́ àjọ ìrékọjá. that is the Passover. Wọ́n á jẹ àkàrà aláìwú They fún will eat. ọjọ́ méje. They will eat unleavened bread for 7 days. Àkàrà líle. Hard one Wọ́n á without fi yeast. ewúro jẹ. They will eat it with bitter leaves. Oúnjẹ àjẹláminójú. It is a very hard Ọjọ́ meal. ìnira. Ọjọ́ A wàhálà. metaphor of sorrow and hardship. Ọjọ́ amúnisìn. A day of slavery. Ọjọ́ oko ẹrú. A day of servitude. Ọjọ́ tá à ń ṣiṣẹ́ tá à ń jèrè iṣẹ́ wa. A day of toiling in vain. Jẹ́ kí n pè ní ọjọ́ àṣedànù. That is a day of wastage. Ọjọ́ àṣedànù. A day Ọjọ́ àìsàn. vanity. Ọjọ́ búburú ṣáàní. Evil day. Ọjọ́ búburú ni. That's the evil day. Wọ́n ní ká máa rántí o. That they should remember. Ẹ máa celebrate You ẹ̀. should celebrate it Torí mò ń bọ̀. because I'm coming. Wọ́n á mú òpin sí ọjọ́ búburú ní I'm ọjọ́ coming kan. to put an end to the Tí evil mo bá ti day. mú òpin sí ọjọ́ If búburú, I put an end to it, màá bẹ̀rẹ̀ ọjọ́ rere. I will begin a good Màá day. wá kó yín lọ sínú I àgọ́. will take you to Fún ẹ the tabernacle. máa ṣe ìrántí ẹ̀. Remember it Títí ìgbà tí màá ṣètò láti fi òpin sí ọjọ́ till búburú. the day I will end it. Israẹli celebrate ẹ̀. Israel celebrated it. Wọ́n ń ṣe àjọ̀dún àkàrà aláìwú yẹn títí a fi bí Jésù olùgbàlà. They celebrated it till Jesus was born. Àwọn ọ̀run gbà wọ́n láàyè kán máa ṣe. The heavens accommodated that. Jésù náà bá wọn ṣe. Jesus was there also Torí pé òun gan ni ẹbọ ìrékọjá. because he happened to be the Paschal lamb. Nígbà tó wá fẹ́ lọ ṣẹbọ ìrékọjá. And when he was on his way as a Ó ní ẹ lọ sacrificial pèsè lamb, ibi tí a ti máa jẹ àsè ìrékọjá. they go and prepare the place we are going to carry Wọ́n it out. pèsè ibẹ̀. Àwọn ọmọlẹ́yìn jọjọ The débẹ̀. place was prepared. Ó ní mi ò ní jẹ nínú àsè yìí I mọ́. won't take of this again. No. Ó wá yí àjọ ìrékọjá padà. Ó yí sí nǹkan mi. He changed it to another Ó wá thing. gbé aago. He took a car. Ó gbé búrẹ́dì yẹn He sókè. took bread. Ó ní búrẹ́dì tẹ́ ń jẹ lọ́dọọdún This yìí. bread you eat every Èyí year. yìí ni ara mi. It is time for my body. Mo fẹ́ fi òpin sí ọjọ́ líle. I put in Mo an fẹ́ end fi to òpin sí ọjọ́ evil days, búburú. to hardship. Mo fẹ́ fi òpin sí ọjọ́ líle. I want to put Mo an fẹ́ end to fi òpin sí hardship ọjọ́ búburú. and to evil Èmi days. nìyí èmi ni àkàrà tí ó ti ọ̀run sọ. I am the bread that came from Tí ẹ bá heaven. ti jẹ́ You eat it, you will live. èmi nìyí. I am À ń here. lọ kàn mí máa gbélébù I'm báyìí. going to be crucified. Ọjọ́ ìkorò yín máa I will be dópin. broken very soon. Ọjọ́ ìnira yín máa Your dópin. suffering will end. Ọjọ́ wàhálà yín máa Your dópin. problem will end. Ọjọ́ àṣeyìrí yín máa dópin. Weed for your Èmi body ni to àkàrà end. náà. I am the bread, the broken Lónìí bread. ọjọ́ àṣeyìrí ẹ̀ máa dópin. Evil days will end. Ó wá gbé aago. He took a cup.
Wáìnì rẹ o. This is wine. Ẹ̀jẹ̀ mi nìyí. It stands for my blood. Tí a ta sílẹ̀ fún ìmúkúrò ẹ̀. Shed for the remission Mo of ń sin. ṣe àdéhùn tuntun fún yín. I'm making a new covenant Bí with ọjọ́ you. rere máa jáde That a new láìpẹ́. day is about to Ọjọ́ rere come. máa jáde fún yín A new láìpẹ́. day. Amen. Lẹ́yìn rẹ̀ After that, ni a lọ kan Jésù máa gbélébùú. Jesus was Ní crucified. ọjọ́ àjọ ìrékọjá gangan. The very particular day of the Passover, Ni a kan Jésù máa gbélébùú. Jesus was crucified. Ísírẹ́lì ní ká máa jẹ àjọ ẹ má gbà pé kí mi rán yín létí tẹ́lẹ̀ Remember. lórí ọ̀ka Bíbélì. Ẹ mọ̀ dí káfí mọ̀ kọjọ́ ìrékọjá ni Jésù kú. You know the reason why it was the Wọ́n day dọ̀dọ̀ of Pílátù. Passover that Jesus was crucified. Àwọn Júù sá sẹ́yìn. The Jews withdrew from Pilate. Wọn ò wọnú gbọ̀ngàn ibi They tí wọ́n ti ń didn't ṣe enter into ìdájọ́. the courtroom Wọ́n ní kí Pílátù máa bójútó. that Emma Pilate should take care of Bíbélì it. ní kí wọ́n lè jẹ àjọ. They did that to prevent them from being Torí stained or ẹni bá ti contaminated. lọ́wọ́ nínú ẹ̀ṣẹ̀ ẹlẹ́ṣẹ̀ kò ní jẹ àjọ. Because anybody that participates in another Ẹ man's máa rí sin wọn o. will not eat Nígbà of the tí law Pílátù gbà Passover. tán, ojú Pílátù clear. After that, Kan tó máa pa judgment, Jésù ojú ẹ̀ Pilate clear. Ó lọ dá was owó padà. conscious. Wọ́n ní get away. Bójútó yẹ̀yẹ́ oníyẹ̀yẹ́ No, bójútó. don't give him Ta ló power. fẹ́ gba ta ló fẹ́ gba Go and owó take care ẹ̀jẹ̀? of Owó it. ẹ̀jẹ̀ máa bójútó. Wọ́n Take lé care of dànù. it. They drove him away. Wọ́n lé dànù. Wọ́n tó bẹ́ẹ̀ làwọn mú Jésù lọ. Jesus was taken. Ní àkókò àjọ ìrékọjá. Time of the Ẹni pé láti Passover. wákàtí méjìlá ló ti wà lórí ibi àgbélébùú. From 12, Tó ké he was on the cross. for He 3 cried. hours it was darkness. Wọ́n ṣe títí tí ó fi dákẹ́. Till he gave up the ghost. So pípa tí apá tán báyìí. And after his death, Aṣọ òkèlè tẹ́ḿpìlì fàyà. the veil of the temple got torn. Ohun tí gbogbo Ísírẹ́lì jókòó tì ó fàyà. Those things that the people of Israel Àwọn have àlùfáà tó got ṣẹ̀ torn. wọ́n ní ká lọ máa rán aṣọ. The, Mo ń tẹnumọ́ ẹ̀kọ́ lẹ̀. That was the kept ní ọ̀dọ̀ on Ọlọ́run. going. Àjọ ìrékọjá ti tán. The Passover is Ísírẹ́lì ò ending. jẹ́ àjọ ìrékọjá lọ́dún yìí. Israel never participated of the Lord's Ọjọ́ búburú of ti the kọjá lọ. Passover that day. Evil days Ọjọ́ have àná gone. ti kọjá lọ. Days have Tẹ́ bá gone. ti wá sọ́dọ̀ Jésù lónìí. You come to Ọjọ́ Jesus búburú today, yóò kọjá lọ. your evil days will go. Ọjọ́ ìnira yẹn yóò kọjá lọ. Your suffering will Ikú go. Jésù ó fi òfin sí ọjọ́ ìkorò. The death of Jesus put an end to Ó fi òpin sí days ọjọ́ of ìkorò. sorrow. Days of Tí ẹ sorrow. bá ti lè dì mẹ́jẹ̀ Jésù láàárọ̀ You yìí. can hold on to the Lord Pé in the blood Jésù of mo Jesus dé o. this morning. Say, I've come. Kò sẹ́ni tí ò ní ọjọ́ tí ò dáa. There is nobody that Ọ̀pọ̀lọpọ̀ yín haven't- bá ṣe lẹ́gùn káàkiri pé Evil ìkànnlé days. ìkànnlé ìkànnlé. Tó o bá wá sọ́dọ̀ Jésù, ìkànnlé títí wàá fi kú. If you don't come to Jesus, your ground will not be softened till you Wàá kàn die. máa sọ pé ó máa dáa kò lè You dáa just kò keep lè dáa. on Ṣùgbọ́n hoping ìyípadà against hope. gbọ́dọ̀ bá ọ. Ìyípadà gbọ́dọ̀ bá ọ. But there must be a turnaround. O gbọ́dọ̀ wá di Jésù You olùgbàlà must mú. come to the Lord Jesus and hold on Lẹ́sẹ̀kẹsẹ̀ him. ọjọ́ búburú And yóò kọjá immediately evil lọ. days will disappear. Láàárọ̀ yìí ọjọ́ búburú This yóò morning kọjá lọ. evil days will disappear. Jésù mi ò lè rárá mi lọ́wọ́ o. Jesus, I cannot help Mo myself. fẹ́ kọ́ ọjọ́ ìkorò yìí kọjá I lọ. want this evil day Mo to fẹ́ kọ́ ọjọ́ ìnira yìí disappear. kọjá lọ. I want this yesterday to Mo go. ti rí pé mò ń ní ọjọ́ tó burú nínú ayé tí ìkàn lé tí ìkàn lé. There are evil days in the Tí o bá ti world. gbọ́ mi tẹ̀rí ẹ̀ bá. If you have hearing Pé me, Jésù bow wọn ló your lè fi head. òpin sí ọjọ́ búburú Say, nínú ayé Jesus, you can ènìyàn. put an end to evil days in my life. Mo dì mọ́ ọ láàárọ̀ I yìí. hold on to you this Wá mú morning. ọjọ́ búburú lọ nínú ayé Take mi. away evil days from me. Àkàrà aláìwú. That is the Ọjọ́ living líle. bread. Ọjọ́ ìkorò. Hardship and Ọjọ́ sorrow. wàhálà. Trouble. Torí ikú oró rẹ. Because of your awful death. Tó fi òpin sí ọjọ́ búburú. That put an end to evil Láàárọ̀ days. yìí jẹ́ kí ọjọ́ búburú ó dópin. This morning, let evil days Nítorí come to ẹ̀jẹ̀ an Jésù end. Because jẹ́ of kí the ọjọ́ blood of ìkorò Jesus. kó dópin. Because of Jesus, let sorrowful days come to Láàárọ̀ an yìí mo end. gbàdúrà ọjọ́ búburú yóò dópin nínú ayé yìí. Lord, I pray that evil days will come Ọjọ́ to an ìkorò end in yóò your dópin nínú life. ayé yìí. Evil days will come Bẹ́ẹ̀ to ni an kó máa end rí. in your life. Orúkọ Jésù ni mo gbàdúrà. I pray. Sọ ní gbólóhùn méjì kò ní wáyé mọ́ lórí ayé mi. Kò ní wá No more repeat itself. Evil days. kò ní wá mọ́. Evil days. We no more repeat Kò ní wá itself. mọ́. Àti kò ní wá. Ọ̀rẹ́ mi yóò. Sátánì máa lọ mọ́ ìbọn. Àyẹ̀wò àṣà ló ń pa kiri. Mo fọwọ́ sẹ́yà nínú Jésù. Ẹni tó bí ọjọ́ búburú lọ nípa ẹ̀jẹ̀
pariwo wípé ọjọ́ búburú sílẹ̀ láyé mi. Ìgbà tí Jésù wá kú tán. After the death of tó wá Jesus, gbé ẹbọ lọ sórí ìtẹ́ lókè. he took his sacrifice to the throne Tí on Ọlọ́run wá high, tẹ́wọ́ gba ẹbọ. and God accepted it, Nínú ẹ̀ wá yọ̀. God was appeased. Ìgbà tó ń kúrò níwájú Ọlọ́run ló announce. And when he departed Pé from the èyí presence ni of God, he ọjọ́ tí announced, Ọlọ́run dá. "Say, this is the day the Lord has made. Ọjọ́ tí Ọlọ́run dá fọ́mọ ènìyàn This láti is ṣe the day that the Lord àṣeyọrí. has made Àwa yóò máa for yọ̀. human beings. Inú We wa shall yóò sì rejoice máa dùn nínú and be rẹ̀. glad in it." Pẹ̀lú wa announce pé Olúwa He announced, ṣé ìgbàlá ní ti yà wá ń bẹ̀ ọ́. "What Rán àlàáfíà salvation, jáde. send peace. Ọjọ́ tó dá fọ́mọ ènìyàn The rèé. day you have made for man is Ọjọ́ this. rere ní àrè. It is a good day." Ìyẹn ló ní ká máa celebrate. That's what he says you should Ìyẹn ní celebrate. ọjọ́ kejì. That is the second day. Ọjọ́ kejì tán ní ká máa celebrate. That is the second day we should celebrate. Ìbẹ̀rẹ̀ ìkórè. The beginning of harvest. Kí ni mo pè é? Beginning of harvest. Ìyẹn ni wọ́n pè ní Pentecost tàbí ọjọ́. Feast of weeks. Thank you. Week. A lè pè ní àjọ ọ̀sẹ̀ tàbí Pentecost. Feast Mi ò of ní túmọ̀ weeks Pentecost or lónìí, agbára Pentecost. lákòókò. Ṣùgbọ́n ìbẹ̀rẹ̀ Harvest. kí ni mo pè é? The beginning of harvest. Gbogbo ìlú wa péjọ. All the entire Wọ́n nation will wá gather. mú àkàrà méjì. They will take two Àkàrà méjì eléyìí. cake, baked cake. Ó ní yíìsì nínú o. They will put little yeast Ìyẹn náà máa mú to lọ them. síbi pẹpẹ lọ́jọ́ yẹn. and they will brought to Tí the àlùfáà altar. máa tẹ́wọ́ gbà. And the priest Tí will wọ́n bá ti accept ṣe it. ọdún yẹn tán. After the feast, Mi ò sọ dítè láàárọ̀ yìí. Máa nú àwọn ẹ̀kọ́ wa. See Tí ẹ that bá lọ in mú our ìwé wa subsequent Calendar of lecture. Redemption. Bá nínú rẹ̀. to look into our book, the calendar of redemption, Uh-huh. you will see it in detail. Lẹ́yìn ọdún yẹn. After Ísírẹ́lì àjáde lọ wọ́n á lọ máa kórè. Israel will now retire to Ọjọ́ tí harvest. Olúwa dá. The day the Lord has made Nínú ètò Ọlọ́run. in God's program. Wọ́n bá ti lọ kórè. During the Ìpè harvest, náà fi máa dá wọn dúró. they will only be stopped by Lẹ́yìn trumpet. ìgbà yẹn, wọ́n á padà wálé ní oṣù keje. After that, they will Wọ́n return á at máa seventh gbénú month àgọ́. and live in tabernacle. Ẹ máa yọ̀ pé ọjọ́ ìgbénú àgọ́ ń bọ̀ ló ń sọ fún wọn. That is the day of the tabernacle is coming. Mo ní ọjọ́ tó ní wá dà yìí. Ó máa ní ìmúṣẹ. Ó ní ìmúṣẹ lọ́wọ́lọ́wọ́ fáwọn akèfèrí. Is getting fulfilled with Ọjọ́ us ti Gentiles. Júù ni mò ń kà fún yín nínú But the ìwé. one for the Jews is the one we are reading here. Their own time is Tí coming. wọn ò tí ì ṣe ìkórè wọn máa dé Their báyìí. own have not been fulfilled. Báyìí Ọlọ́run ń bójútó gbogbo orílẹ̀-èdè àgbáyé. God is taking proper care of the whole Ọjọ́ tí world. Olúwa dá. The day the Lord has Ọjọ́ tí made. Olúwa ti ṣẹ̀bọ́ ọmọ ènìyàn. And the Lord has Láti ṣàánú fọ́mọ stepped ènìyàn. into the program Ọjọ́ of tọ́lọ́run man ń gba ènìyàn wá to sọ́dọ̀ have ara mercy. rẹ̀. The time God is beckoning Ọjọ́ tí people to Ọlọ́run himself. fúre lé ènìyàn lórí. The period of God's blessings Ọjọ́ upon tọ́lọ́run man. mú ẹ̀gún kúrò lórí ènìyàn. The time that God has removed curse Níbi from bí ẹ man. gẹ́gẹ́ bí orin yẹn, Ayọ̀báyé, níbi tí ẹ̀gún gbé dé kí ìbùkún máa ṣàn níbẹ̀. The extent to which curse is, blessing will overflow. Ọjọ́ yẹn lọ́jọ́ òní. This today. Ṣé ìgbàlà lónìí? Work salvation out Àwa today. bẹ̀ ọ́. We beg you. Rán àlàáfíà. And send peace. Rán àlàáfíà. Send peace. Kí ègún yé jà nílẹ̀ mọ́. Let curse stop. Kí ègún yé jà nílẹ̀ mọ́. Let there be an end to Rán curse. àlàáfíà. Send peace. Mú ọjọ́ rere wá. Bring good Jẹ́ days. kára àwọn èèyàn ó yá. Kán lọ́kàn ìjọsìn. Kán ní ìlera nínú ẹ̀mí. People will have joy. Jẹ́ kán darí wálé. Holistically Kán sound. ní ìrẹ́pọ̀ pẹ̀lú wa. They will have fellowship with Kán ní us. ìrẹ́pọ̀ pẹ̀lú wa. Fellowship with Kán us. lójú rere wa. Grace of God. Have Kí ikú favor. kọjá lọ. And death is God. Bí èdè tí mo lò lẹ́ẹ̀kan. Kí ọjọ́ ìyapa ó kọjá lọ. That separation should Kí ẹ disappear. má jẹ ara ìka So mọ́. you no more be an Ọjọ́ tí a outsider. ṣí ọ̀run lé èèyàn lórí. We are time that God has opened Ọjọ́ tí a heaven upon ṣílẹ̀kùn man. ọ̀run lé ọmọ ènìyàn lórí. That heaven is open upon man. Ọjọ́ rere nìyẹn. That's wonderful day. Ọjọ́ tí a rí ìrànlọ́wọ́ gbà látọ̀dọ̀ Ọlọ́run. Day that will obtain mercy and Ọjọ́ help tí ẹ from máa God. ṣe nǹkan tí ẹ lérò pé ẹ lè ṣe láyé. The period you will now find yourself doing Ọjọ́ tí ẹ bára impossibility. yín níbi tí ẹ lérò pé ẹ lè bára That you yín. just find yourself in a very high Ọlọ́run máa status ṣe level. yẹn kí Júù lè jowú. God did that to provoke the Jews. Ó lé wọn sí gbogbo àgbáyé. That's why he Ó wá concentrates. bẹ̀rẹ̀ sí ṣàánú The fáwọn whole orílẹ̀-èdè world. tí ò gba Jésù gbọ́ tí ò mọ Ọlọ́run. Àwa tí ò ka Bíbélì. He started penetrating Gentile Gbogbo nations. wọn ń torí rẹ̀. Those who don't like the Lójú èyí Bible, tó don't read the máa yí. Bible today. Àwọn kèfèrí ló ń darí ló ń pàṣẹ bí àlàáfíà ṣe máa dé sí Júù. The Gentiles are holding meetings Tí ò yẹ on kó rí how
peace will be restored to àwọn ló ń Israel. darí gbogbo wọn ní gbogbo àgbáyé. They are the one controlling the whole world. gbogbo àwọn orílẹ̀-èdè àgbáyé bẹ̀rẹ̀ sí ń ga wọ́n ń ga. Other nations of ọjọ́ the world ìgbéga tiẹ̀ rè. started emerging. ọjọ́ ìgbéga This tiẹ̀ is rè. your time of promotion. kódà mo tẹ̀ ń tẹnu mọ́. I'm emphasizing ọjọ́ it. ìgbéga àwa èèyàn dúdú rè. This is the time of the ẹ̀yin ló ń lọ bá wọn o. Gentile ẹ̀yin ló ń lọ bá wọn exaltation. òyìnbó You ẹ̀ are lọ bá going wọn. to the You are wide. going to China. You are going to Korea. You Amen. are taking the government to those places. You are going to America. America is already there. A mú ìrere lọ sí Amẹ́ríkà. You are going to Britain. wọ́n ti ta church. À ń lọ wọ́n sí ti ń ta Britain church torí ní wọ́n Britain ti ti pẹ́. ń ta ilé ìjọsìn wọ́n ti níbẹ̀. ń ta church They ní now ilé sell ìjọ meeting òdìdí sinimá. churches in Britain. You are going there. ọjọ́ tí Olúwa dá. The day that the Lord has made. ọjọ́ ìgbórísókè rẹ. This is the time of èpè uplift. ẹ̀jẹ̀ ò ní ṣàn nínú ilé yín mọ́. àpẹtẹ ẹ̀jẹ̀ ò ní ráyè nínú ayé yín. Messenger of ẹ blood will máa no rí more have place ìrànlọ́wọ́ in gbà. your life. ẹ máa rí àánú gbà. ẹ ní ojú rere gbà. níbi tí ìnira bá wà kí àlàáfíà kó wà níbẹ̀. tí wàhálà wà kí àlàáfíà kó wà níbẹ̀. èyí ni ọjọ́ tí Olúwa dá. Èyí ni ọjọ́ tí Olúwa dá. Yóò máa yọ̀. Èmi yóò máa Inú mi yóò máa dùn. Inú mi yóò máa dùn. Ọjọ́ ìlera rèé. Ọjọ́ Ọjọ́ àlàáfíà rèé. Ọjọ́ òkúrere rèé. Ọjọ́ ìgbàlà rèé. Ẹ̀jẹ̀ ò ní jà lórí mi mọ́. Àfẹ́fẹ́ ẹ̀jẹ̀ ò ráyè nínú ayé mi mọ́. Olórí àlùfáà ń bẹ láàyè. Olórí ń bẹ láàyè. High priest is alive. Paláṣẹ láàárọ̀ yìí. Gbogbo ibi tí ìnira wà lórúkọ Jésù kàlàáfíà kó wà. Anywhere there is confusion, I command peace to reign. Kàlàáfíà kó wà níbẹ̀. Anywhere there is problem, I command peace to be there. Kàlàáfíà kó wọ̀ bẹ̀. Anywhere there is sorrow, I command peace to be jà there. níbẹ̀ mọ́. And God will no more operate there. Ẹ̀gbìn ẹ̀ kórè. Harvest. Ẹ̀gbìn ẹ̀ kórè. You will not Ẹ̀ ní jóúnjẹ ìpọ́njú. You will not need Ẹ̀ ní of jóúnjẹ affliction. ìnira. Spirit of Bẹ́ẹ̀ ni kó máa rí. oppression. Ní orúkọ Jésù ni mo gba àdúrà. Jésù ni ẹ gbójú yín sókè ẹ wo kó ti pọ́ fún ìkórè. Say, look at the harvest, the field is ripe for harvest. Bàbá ti jáde sínú oko báyìí. God is there in Pé the ká lọ field, bá ń kórè. asking us to go and harvest. Ọjọ́ náà rèé o. It is a day of harvest. Coronavirus ò dí ìkórè lọ́wọ́ o. Coronavirus doesn't ní ká disturb bá ń kéde harvest. ìrere. Holy Ghost say we should go and proclaim the good Bá ń news. kéde ìrere. We should go and proclaim the good news. Ìṣàrà ayé. You don't belong to the world. Corona ò ní wálé yín. Coronavirus will Kò ní never come to dọ́dọ̀ your yín. house. It will never come to you. Preach the gospel. Ẹ wàásù ìrere. Tell them. Ẹ sọ fún wọn. Ẹ sọ fún wọn. Akọnikọ́ lórí lẹ́ẹ̀kan. Ẹ sọ Ó fún ní wọn. irú àkókò bí eléyìí. In time like this, Ó ní ẹ ní ìdí olùgbàlà. that people need a Olùgbàlà kan bá savior. sọ̀rọ̀ ayé. They need a savior Fún ọjọ́ now. ìkórè lọ́jọ́ òní. Today is the day of harvest. Ọjọ́ ìgbàlà lọ́jọ́ òní. The day of Ọjọ́ ojúrere lọ́jọ́ òní. salvation and favor. Ọjọ́ ayọ̀ lọ́jọ́ òní. Ọjọ́ ayọ̀ lọ́jọ́ òní. Ọjọ́ ayọ̀ lọ́jọ́ òní. Àwọn Júù tí wọ́n ń gbanú ìnira kọjá. The Jews passing through hardship, Ọjọ́ rere tí wọ́n ń bọ̀ o. their own day of joy Ẹ is padà sí coming. Róòmù orí kọkànlá. Romans chapter Ẹ 11. padà sí Róòmù orí kọkànlá tí ẹ kà yẹn. Romans 11. Ẹ ti ẹ̀ kọ́kọ́ ka ẹsẹ̀ kìíní sí ìkejì. Kẹ́ tó wá padà sí. Verse 1 and 2. Ǹjẹ́ mo ní I asked them, Ọlọ́run àtàwọn ènìyàn rẹ̀ nìbí God has not rejected his people. Yes. kí a má rí As he may it never be. nítorí sẹ́ẹ̀lì lè ní pẹ̀lú. For I too am an Israelite. Ẹ wá bọ́ sí ẹsẹ̀ 27. Ọlọ́run ò ta wọ́n nù. Èyí sì ni májẹ̀mú mi fún wọn. Èyí ni májẹ̀mú mi fún wọn. And this will be my covenant, my Yes. agreement with them. Nígbà tí èmi ò mú ẹ̀ṣẹ̀ wọn kúrò. When I shall take away their sins. Nípa ti ìrere ọ̀tá ni wọ́n nítorí Lónìí yín. lónìí wọ́n jẹ́ ọ̀tá Ọlọ́run. Ẹ̀gbọ́n yẹn ẹni bá ti kórìíra ìrere ọ̀tá àta ló máa jẹ́. Ọ̀tá Anybody Ọlọ́run. that Ọlọ́run hates the àlééta. gospel is an enemy of Ọlọ́run God. àlééta. God will drive Á him lè sínú away. òkùnkùn. He will drive Á him lè into sínú ìyà. darkness. He Á will lè reject sínú him wàhálà. away. Reject him into Tó a lé trouble. Ísírẹ́lì lọ sínú wàhálà. Israel went into trouble Ṣùgbọ́n àyànfẹ́ ni wọ́n. because they are elect. Bí ó sì ṣe ti ìyànfẹ́ ni olùfẹ́ ni wọ́n nítorí ti àwọn bàbá. Olùfẹ́ ni wọ́n nítorí They are ìlérí Ọlọ́run elect fún Abraham. because But of from the their point of forefathers. view of God's choice of Olùfẹ́ election, Abraham yẹn ló ń bá wọn káàkiri ayé o.
This is the covenant of If not, Abraham that gẹ́gẹ́ bí is èdè spread Bíbélì, upon them. ó ní àǹfààní dàbí Sódómù àti Gòmórà. They would have become like Sodom and Gomorrah. Bí ò bá ṣojú rere Abraham, If it were not bí ò bá the ṣe májèlé favor sáadá fún Abraham, and covenant of gbogbo God Ísírẹ́lì with bá dàbí Abraham, Sódómù àti Gòmórà. Israel would have Ṣùgbọ́n Ọlọ́run become dúró ti desolate. májèmú. But because of God's Ẹ má covenant, gbàgbé tọ́lọ́run bá God of ṣe yẹn lórí covenant, májèmú Abraham. God honored the Mélòó covenant of májèmú Abraham. Jésù olùgbàlà. How much more the covenant Fún Ọlọ́run lè is like gbàgbé ẹ̀yin ọmọ God Ọlọ́run. cannot forget you. Ojú Olúwa yóò máa bá yín lọ. The eyes of God will be with Kí ni you. mo ń sọ ni wípé What I'm saying Ọlọ́run is máa ẹ máa kà lọ Ọlọ́run tó máa yí padà. sí wọn. God will turn to them. Ọjọ́ ìyípadà tí wọ́n ń bọ̀ o. Their own turning point is coming. Àgọ́ náà yí lọ báyìí o. God is moving. The glory cloud Àkókò is tí moving. kèfèrí ń lọ báyìí o. The time of the Gentile is Ọlọ́run á winding ṣílẹ̀kùn up, fún wọn o. and God will open Ìyẹn doors ni to pé them. olùgbàlà wọn ń bọ̀. Because their deliverer is coming. Olùgbàlà wọn ń bọ̀. Their deliverer is coming. Síónì ní ìgbàlà yóò ti jáde wá. Because deliverance shall come Tí a máa mú from àìṣedéédé Zion. kúrò ní sẹ́ni. And righteousness will be removed from Olùgbàlà ń Israel. bọ̀ báyìí o. Salvation is Oríṣiríṣi coming. àmì lẹ́ẹ̀ máa gbọ́. There are so many Àwọn ọmọ ń signs. gbé kinní kan báyìí wọ́n ní kinní kan jábọ́ lójú sánmọ̀. Mo ń wo lórí WhatsApp láàárọ̀ mi o. Something fell Wọ́n ló from ti ń já báyìí lójú one of the Ẹ má planetary jẹ́ kẹ́rù heavens. bà yín. Don't be Ẹnìkan afraid. tẹ̀ béèrè ó ní àbí rapture ti ṣẹlẹ̀ tó bá ti ṣẹlẹ̀ máa lọ. Somebody say, if rapture comes, I will Ìpè go. rapture gbogbo àwọn àmì yẹn lẹ́ẹ̀ máa rí All the níkẹyìn ọjọ́. signs you will be witnessed. Ẹ pàdé mi ẹ pàdé mi nínú ẹ̀kọ́ Tuesday online. Ẹ pàdé mi In lọ́jọ́ our Tuesday subsequent online. lectures. Ẹ wẹ̀ ẹ́ rí ní ọjọ́ máa ń ṣàlàyé my next 3 lectures online on Tuesday we tell you some of the things that will be seen in heaven. Nítorí náà, Jésù máa dé sí wọn lálejò láìpẹ́. Jesus will revisit them. Ó máa dé sáàrin wọn Will lálejò. revisit them. Á dé sáàrin wọn. Ọjọ́ ọ̀gbàlà wọn dé. Their own Ìgbà tí salvation Jésù is bá dé yẹn coming. ní ọjọ́ rere wọn. And when Jesus comes, that's their day of goodness. Ọjọ́ búburú wọn fẹ́ dópin báyìí o. Their evil days are about to come Ó to fẹ́ an dópin end. báyìí o. About to come to an end. Ọjọ́ tí Olúwa dá. The day that the Lord has Gbogbo èèyàn made. ló ní ọjọ́ tirẹ̀. Every human Ṣùgbọ́n being mo has sọ his own ọjọ́ time. tirẹ̀ lónìí. But this is your own time. Ọjọ́ tirẹ̀ lónìí. This is your own Amen. Láyé time. kó ní lọ láyé ká yé ẹ̀dá o. Ọlọ́run jẹ́ kí n fún yín ní àpẹẹrẹ díẹ̀ kí n tó parí ẹ̀kọ́ yìí. Let me give you an example before I wind Kẹ́ ẹ up. mọ̀ pé àwọn kan ti rí rí Some has witnessed kí n tó the parí ẹ̀kọ́ yìí. Ọlọ́run ti ṣojú rere fún àwọn kèfèrí rí. God has shown favor to Gentiles Fún before. àpẹẹrẹ Ráhábù panṣágà. Look at Rahab, Aṣẹ́wó ni. the harlot. Aṣẹ́wó ni. He was a prostitute. Gbogbo orílẹ̀-èdè nínú wọn ń parun nígbà yẹn. The entire Jericho was Ó destroyed. yẹ kí gbogbo ó yẹ kó run pẹ̀lú He's Jẹ́ríkò. supposed to be number one to Kódà die. ẹni tó mú ẹrù ní Jẹ́ríkò ó rọrùn sí. You see, even someone that takes the Ọmọ Ísírẹ́lì Jericho, tó jí ẹrù ní somebody that Jẹ́ríkò ó rọrùn. Wọ́n ní ká stole pa an wọ́n. item from Tẹ́rù Jericho tẹ́rù. was Wọ́n ní kó kú. destroyed. Tẹ́rù. They Come on, were move, destroyed, Baba. including their wealth. Akáni tó jalè ń bẹ̀. Ó jí Achan oṣù ìkan gbé. stole, Ó kú and kú ọ̀run. he perished. Wọ́n láàárín wàhálà yẹn. But even there, right there, Ó gba Ráhábù panṣágà. God delivered Rahab, the prostitute. Torí ó ní àwa gbọ́ ọ̀rọ̀. Say, we've had the Ó message. lẹ́rù bá ní. We have the news. We are Àwọn ewu tó waiting. ṣẹlẹ̀ ìjẹ́kẹ̀rù bá ó. Always tremble before God. Képe Jésù ní àkókò Fear yìí o. God and call unto the Lord Jesus. Ìwọ lọ́lọ́run wá ní àkókò God yìí is o. after you. Tí àyà rẹ bá ń já kúnlẹ̀ kó gbàdúrà sí Ọlọ́run ní The àkókò word yìí o. of God touches you. Kneel down and pray. Ọjọ́ tìrẹ for lòní salvation. o. This is your own time. Bẹ́ẹ̀ ló ké. He Ó cried gba àwọn amísílé. and he accommodated Ó his ó spies. ní ẹ̀rù ti bá ní. He said, you Ọlọ́run are ti fún yín nílẹ̀ threatening to yìí. us. God has given you this Wọ́n land. ṣe àdéhùn pẹ̀lú And rẹ̀. an agreement was made. Ráhábù nìkan ló yọ ní Only Jẹ́ríkò. Rahab and her family were saved. Ó yọ nínú wàhálà yìí You o. will no problem. Ó yọ nínú ìnira yìí o. You will be free from Ó your yọ nínú affliction. wàhálà yìí o. You will be free Ó from yọ your nínú affliction. ìnira yìí You o. will be delivered from your problem. Nígbàgbé Támárì Look at Tamar, tí ọmọ Júdà lọ fẹ́. that a child of Judah went to marry. Ó dàbẹ́ nípa yí ẹ̀ dàrú. It appeared her life had been abandoned. Mo lóò kọrin ayọ̀. I say you are going to rejoice. Mo lóò ṣe àwé. You are going to rejoice. Ọkọ àkọ́kọ́ tó fẹ́ nílé The Júdà. first husband died. Ó kú. He died. Ó kú. Àbúrò rẹ̀ jogún ẹ̀. The second one inherited her. Ohun tó lè dá yóò obìnrin rú. What can thwart the life of a woman? Ẹ má blame Júdà púpọ̀. Don't blame Judah. Ẹ̀yin náà ẹ̀ gbọ́n. Kókòrò máa bá ọ ṣeré. Kó wà lórí bẹ́ẹ̀dì. Kó dẹ̀ kù sórí bẹ́ẹ̀dì tí ọ. For a man to die with you as a A woman, woman.
kó kú sórí bẹ́ẹ̀dì tí ọ. To die in the bed. orí bẹ́ẹ̀dì bí wọ́n ti ń ṣeré ìfẹ́ ibẹ̀ ni àbúrò ibẹ̀ ni ọmọ kejì kú sí. That was where the second one died. Júdà níyèlé. Then Judah wanted to prevent tó bá jẹ́ wọ náà recurrence nílẹ̀ Yorùbá of it. ẹ̀ẹ́dẹ̀ẹ́yẹ sóbìnrin yẹn. If you are the one, ọ̀rọ̀ òtí you tó will yẹ tag the tẹ́lẹ̀ ìyá woman to ọkọ máa ń be. gbógun ti àwọn obìnrin. má dalẹ̀ ara rẹ dúró ẹ̀yin tẹ́ bá ti ń Don't dàgbà thwart your ẹ̀yin family. tẹ́ ń dàgbà tí àwọn ọmọ yín ti ń gbéyàwó yẹn ẹ̀ ní sọlé ara yín dahoro. May you ẹni not bá sọlé ara ẹ̀ create lẹ́rùn kí separation ló in máa your ṣe. home. That person will heavy Ohun tí ẹ lè ṣe fáwọn ọmọ yín what you can ẹ do mú for your ìyàwó children. wọn mọ́ra. kò sí Accommodate ẹyọ their ẹnìkan wives. kò sí ẹnìkan tó dá sílé bàbá rẹ̀ wá. Jésù ló Nobody ń is kó ayé good ènìyàn in ṣe. his or her own from his or her Àwọn own ọmọ yín náà ní house or àléébù family. tí wọ́n. Your own children have their own Tẹ́ bá weaknesses. ti gbà pé ṣe náà máa pa iná máa pa iná If máa you pa. believe that your own child will be killed, ẹ fẹ́ dalẹ̀ ara yín rú. Don't shatter the family. Ẹ̀gbọ́n ìyàwó mi kan. My Ìjẹ̀bú in-law, ni ìyàwó ẹ̀. well, the wife was Gbogbo ìdílé sọ pé from Ijebu. èṣù ni kíní kan ní. Everybody tagged the Kódà woman àwọn to èèyàn be ní a ẹ̀rí wọ́n ṣe rí devil. oògùn mọ́lẹ̀. They have evidence of the woman bearing Gbogbo ayé náà charm. ń sọ pé ṣe ló máa. Ìgbà tó yá ni ló bọ́ sáàárín wọn. Ó ní ẹ̀yin aráalé mi. Ó ní ìyàwó òun ni òun ò lè bàjà. Òun ló kù mọ́ òun. Tóun bá gbógun ti báyìí gbẹ̀ngàn ló yẹ̀ṣẹ̀ máa pa òun. Then the man told the family that she is Ẹ máa my gbọ́ bí wife. wọ́n ń lọ o. She is the only one taking care of me. If I wage war against her, it is then that she will kill me. Ìyá ẹ̀ ti kú. Ìyá ọkùnrin yẹn ti kú. The mother of the brother has died. Láìpẹ́ yìí ọkùnrin yẹn wọnú àìsàn tó lágbára tí wọ́n ń gbé ká. In the recent time, the man was sick. Wọn ò rí ẹnìkan. No member of the family was seen. Ìyàwó yẹn nìkan. It was only the wife. Kí ni mo pè? It was only the wife. Ẹni tó gba ọmú lẹ́nu ọkọ yẹn kò débẹ̀ o. Even the one, the elder or the younger brother or sister of the man didn't get there. Cousins ni pẹ̀lú ìyàwó mi. They didn't pay attention. Kò sẹ́ni tó máa kù mọ́ ọmọ rẹ. Nobody will remain with your children. Mo ní kó má ṣe. Take care of them. Tí o bá ṣe kọ́ lọ́hùn lẹ́tọ̀ fún Júdà. Júdà ti wá yàrá ẹ̀ mọ́lẹ̀. Judah has created enmity in his family. Ọmọ tí o máa kankan. The innocent Júdà tó person. yẹ kó lọ gbàdúrà fúnra ara rẹ̀. He's supposed to go and pray. Kó gbàdúrà fúnra ara rẹ̀ kọ́ lọ́hùn ràn án lọ́wọ́. He's supposed to go and pray for God's Ọmọ ẹni kò assistance. bá wí. You should talk to your child. Ọmọ ẹni kò bá wí. Tutor him. Mú kóbìnrin wù láyé. Ọmọ tiẹ̀ ni kò bá wí. Tani mo ní kò bá wí. Your Ọmọ ẹ̀ own obìnrin child bá is wà ní your ọkọ. best. Mo ní kò bá wí. Your daughter Ọmọ ẹ̀ ọkùnrin bá gbéyàwó. or Mo your ní kò bá son wí. is the one you will talk to. Òun ni o bá wí o. Is the one you will Òun ni o talk bá to. wí o. Torí tó o bá bá wí. If you don't talk to him or her, Ìran ẹ̀ tó ń bọ̀ ló ń fi ṣeré. you are playing with Ìran ẹ̀ tó ń the bọ̀ ló fi ṣeré. subsequent Torí generation. tílé àwọn ọmọ yẹn bá tílé ẹ̀ bá ti dàrú gẹ́lẹ́, o lè ló máa pẹ́ láyé, o lè ló ò ní pẹ́ kó o pẹ́. O lè lé ò ní pẹ́ kó o pẹ́, ojú yín ò ní rírì lọ́jọ́ alẹ́. So if you create enmity, you will share from it. May you not partake of Ẹ fà evil. wọ́n mára, ẹ fà wọ́n mára. Accommodate them. Wọ́n ṣe gbúrúgbúrúgbúrúgbúrúgbúrúgbúrú. Wọ́n ti rọra fọgbọ́n kí náà ní kéèyàn jọ máa ṣokó nílé bàbá rẹ̀. They technically they drove away the woman. Nǹkan tí a lè ṣe níbí rẹ̀ nì. That's what we can Àti do. níbi tí ọkọ kú báyìí tí wọ́n lé ìyàwó jáde tí wọ́n tilẹ̀kùn yàrá. Yẹ̀yẹ́ The husband died, and you now drive away the wọ́n wife. nílò ṣokó nílé bàbá rẹ̀. It's not Ẹ̀jẹ̀ ideal. Ọlọ́run lẹ́tọ̀ fún. But God has a plan for the woman. Wọ́n bá gbógun ti ilé ọkọ. If there is a Ìyá war ọkọ gbógun tọ̀, or bí bàbá ọkọ conflict gbógun tọ̀, tó bá in gbógun tọ̀ your nílé ọkọ. husband's house, Wọ́n ti Támárì. remember Tamar. Rántí That God Támárì. will remember you. Ayé rẹ̀ ò ní dàrú. Shattered. Ayé rẹ̀ ò ní dàrú. Your life will be Ẹ shattered. wo bí Ọlọ́run ṣe lọ ká ti Támárì. Look at how God was moving. Ọlọ́run nìkan ló onídàájọ́ òdodo. Only God is the Ọlọ́run righteous nìkan ló ń judge. ṣẹ̀tọ́ fún èèyàn. It's only God that Gbogbo ohun tó bá dé bá yín láyé. justice. Mo máa tẹ̀mọ́nú ẹ̀. Whatever Máa ń yẹ happens. ìtàkùn sí ẹnikẹ́ni. Ọkàn Támárì yọ.
Tamar was not embittered. Ó yẹ kó fi lóko wọn ò fi lóko. Bí Ọlọ́run ṣe arrange ẹ̀mí ò mọ̀. I don't know how God arranged it. Bọ́lọ́run ṣe máa arrange ẹ̀mí ò mọ̀. That is how God will Bọ́lọ́run arrange. ṣe máa táyé ẹ̀ṣẹ̀ mi ò mọ̀. How God will put your life in order, I don't know. Ara ni Júdà, ìnira burúkú tí ò yẹ kó dé bá. Ìnira burúkú ò lè query Ọlọ́run ló ṣe. You can't query God. Wọ́n ní kò lè farada, kò lè wọ́n náà tó bá dé bá o lè má farada. O lè má farada. Kò sẹ́ni tí o lè dé bá. Tí ká Ọlọ́run bá ti dìde. Bẹ́ẹ̀ ló lọ, ara ẹ ti gbóná sódì. Kíákíá ló wọnú àdéhùn. He went into an agreement with pẹ̀lú ọmọbìnrin tí ó his mọ̀ pé daughter-in-law unknowingly. Yorùbá ní nǹkan mí ìkíni lójú ju. Ǹjẹ́ gbọ́ fún wọn bímọ mí ìfúnra mọ́? O kí lè yàn ṣe ń báyàwó ọmọ ẹ̀ ṣe? À ń ṣe lónìí o ṣùgbọ́n. Such a thing is very ridiculous, so to say. But God wants to bring out God has integrated Tamar into the program. Tamar is sang joyfully. He sang praises. Look at Bathsheba. The husband was slaughtered untimely and he was brought to David. Eventually, he sang for joy. Don't be sorrowful. The Lord will do something for you. Today is your own day. The Lord will take care of you. Just to show you the example of Gentiles. 2 Corinthians chapter 6. The day that the Lord has made. Nítorí ó wípé èmi ti gbọ́ rẹ ní àkókò ìtẹ́wọ́gbà àti ní ọjọ́ ìgbàlà mo fi ràn ọ́ lọ́wọ́. For you say, kí o sí. I listen to you. And on the day of salvation I help you. Ọjọ́ ìtẹ́wọ́gbà. Day of salvation. And day of success. And day of acceptance. Tí wọ́n náà bá ké lónìí olùwàgbò rẹ̀. Ibi tó ò lè tí ò sẹ́ni tó lè bá ọ gbé yẹn Ọlọ́run á ti ẹsẹ̀ bọ̀. God will help you. Nísinsìnyí ni àkókò ìtẹ́wọ́gbà. Now is truly the time for a gracious welcome and acceptance. Your time is now. Amen. Your time is now. Amen. Your time is now. Amen. Ibi tẹ́ ẹ bá ti gbọ́ mi kẹ́rí ẹ̀ bá pé lónìí o Olúwa ràn mí Anywhere you lọ́wọ́ listen to me, lọ́wọ́. bow down your head and say, Lord, Help me. I cannot help myself. Bẹ́ẹ̀ni kò dẹ̀ gbàdúrà sí Ọlọ́run kọ́lọ́run náà tó tó ayé tiẹ̀ ṣe. Ayé ò bàjẹ́ kọjá àlà. Ayé ò bàjẹ́ kọjá àlà. My own case is not ọjọ́ beyond tiẹ̀ repair. lọ́jọ́ òní. Today is my own day. Ayé ràn mí lọ́wọ́ o. Ayé ṣe lọ lórúkọ Jésù Olúwa. Ọjọ́ tèmi lọ́jọ́ òní o. Jẹ́ Olúwa láàárọ̀ yìí gbogbo àwọn tó ń gbọ́ ọ lónìí bá mi dá sí ọ̀rọ̀ wọn. Those that listen to you this morning, intervene in their life. Àdúrà kájúà tán bá gbà lórúkọ Jésù Olúwa step tó yìí. Ẹnìkankan jẹ́ kí ọjọ́ búburú kọjá lọ. Ọjọ́ rere lọ́jọ́ òní. Today is the good day. Ṣé lọ́jọ́ ayọ̀ fún wọn? Kú sórin ayọ̀. Kú sórin ayọ̀. Ọjọ́ ìnira lọ. Ọjọ́ ìnira lọ. Ọjọ́ ìkórè. Ní ọjọ́ ìgbàlá. Jẹ́ kí ètò ayébáyé rẹ̀ kó ṣẹ mọ́ wọn náà. Orúkọ Jésù ni mo gbà. Sàmì ẹ̀kọ́ kanlẹ̀ dáadáa. Akọrin ìjọsìn ní kúkúrú. À ń fi ọrẹ wa sílẹ̀. Àwọn tó bá dẹ̀ ń gbọ́ wa náà. Àkókò ìjọsìn, àkókò ọrẹ nìyí. Sing briefly with offering.